Yes, ẹ kú lé ẹ̀yin èèyàn wa bẹ́ẹ̀ ṣe ń káwa náà káàbọ̀ àkìmí pé ẹ kú lé. Nínú ọ̀rọ̀ gbígbọ́ nínú ọ̀rọ̀ sísọ èwo ló ṣòro jù? Sọ̀rọ̀ ló ṣòro ó gbọ́ jù ni àbọ̀rọ̀ ló ṣòro ó sọ jù? Wọ́n ní ẹni tó bá létí là á sọ̀rọ̀ fún pé àwọn míì wọn mọ̀rọ̀ gbọ́ wọ́n àti láwọn míì wọn mọ̀rọ̀ sọ. Èwo ló le jù ń bẹ̀ nínú ọ̀rọ̀ gbígbọ́ àtọ̀rọ̀ sísọ? Ẹ̀sìn pásítọ̀. Èmi kan lè. Èmi kan lè. Ìjọ ń pè spíkà nù. Ẹni kí wọ́n ra súwìtì wọn. Àwọn ọmọ kò ti pín kọ́ fún wa wọ́n sì rògùn ẹ̀ wá ẹnìkan kó kọ́ wá ẹnìkan rògùn ẹ̀ kọ́ wá. Nǹkan kan náà ni ẹnìkan mọ̀ ọ́ sọ ẹnìkan mọ̀ ọ́ gbọ́. But lórí ìbéèrè yẹn ó dà pé. Ọ̀rọ̀ gba mímọ̀ gbọ́ àbí? Ó dà pé. Ní barista fi ní gbogbo sọ̀rọ̀ ẹran tí ẹ ní máa gbọ́ o láàmì sí gbogbo èèyàn kan ló mọ̀rọ̀ gbọ́. Ẹ bọ̀ ṣe pé tí n bá ọ̀rọ̀ gbígbọ́ ìyẹn ò lè la ẹ̀wọ̀n lọ ọ̀rọ̀ sísọ ló la ẹ̀wọ̀n lọ. Àbí wọ́n ní pé ó wà slanderous but pé mo gbọ́rọ̀ ìyẹn o nobody is going to kill me for that until tí n bá tó sọ̀rọ̀ jáde. If you take action tẹ bá take action lórí ọ̀rọ̀ tẹ gbọ́ wrongly nǹkan. Náà ni wọ́n mú mi sí wọn ní sọ pé nítorí pé mo gbọ́rọ̀. Gbígbọ́ yẹn ló kó bọ́ta yín. Gbígbọ́ yẹn òun ló mú process nǹkan tí mo ṣe wá. Ṣùgbọ́n kò sẹ́ni tí ó mú mi ní pé face value pé wọ́n fi tẹ́tí ò bá gbọ́ yín kẹ̀. Inú ò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni bọ̀ pé mo gbọ́rọ̀ sí ẹ sọ̀rọ̀ mo gbọ́rọ̀ ìyẹn ò tí ì la penalty lọ until I take action. Action tí mo take nínú ọ̀rọ̀ sísọ ó lè wà slanderous. I could be penalized for that. Ó tán. So èmi ìbá sọ pé ọ̀rọ̀ sísọ le ju gbígbọ́ lọ. Your action can provoke me to anger. Yes. Your words can incite what is not. Ẹ ṣe pé ọ̀rọ̀ tó bá mú speech jáde inú ọ̀rọ̀ tó sọ ó lè sun gbogbo ìlú. Mo agree pẹ̀lú yín. Inú ọ̀rọ̀ tó sọ ó lè dàlúrú. Ó depend lórí interpretation tí mo bá fún. No. máa gbọ́ interpretation kò dáa we have the denotative and the connotative meaning. Exactly. Denotatively o lè sọ̀rọ̀ directly láti destroy nǹkan. Bẹ́ẹ̀ ni. Yes. tó dẹ̀ máa elicit action. But. And then connotatively ìyẹn gba deep thoughts. Bẹ́ẹ̀ni. Before you can understand the word connotatively. Yes, I have to work on that ọ̀rọ̀ láti lè mọ kí ló jẹ́. Deep thoughts, deep thinking. But ibi tèmi lọ ni pé ẹ sọ̀rọ̀ jáde pé lágbájá tàbí nǹkan báyìí kò tí whether actionable or no actionable èèyàn ò lè mú mi sí pé mo gbọ́rọ̀. Sọ fún mi ní ìsìn pé mi gbọ́. Torí pọ̀rọ̀ tí mo sọ gan ó wà violent in nature. O ti sọ̀rọ̀ náà nìyẹn ọ̀rọ̀ lásọ̀. Wọ́n ní nínú sísọ àti gbígbọ́. Sísọ kó gbogbo ẹ̀ pọ̀. No, I still don't want to believe. Ṣé ibi tí mo lọ ọ̀rọ̀ tí mo sọ sí pé ṣé ibi tí mo lọ kò mú nǹkan kan dání. Ẹ gbọ́ ẹ take action. But torí pé mo sọ̀rọ̀ violently ló jẹ́ pé wọ́n lè wo ló difficult jù nínú sísọ àti gbígbọ́. gbígbọ́ sísọ lè mí bìlì ipò gbígbọ́ ò ní problem. Ìrọ̀ pé wo ló ní problem o. Okay. Ló difficult. Ètò difficult sísọ ló difficult. Iṣẹ́ méjì wà nílẹ̀ a fẹ́ ṣe. Okay. Ẹnìkan fẹ́ sọ̀rọ̀ ẹnìkan fẹ́ gbọ́rọ̀ àwọn méjèèjì sì gbọ́dọ̀ yege at the end of the day. Èwo ni iṣẹ́ tó rọrùn jù nínú méjèèjì sísọ ni àbí gbígbọ́ that's a risk. Sísọ torí sísọ ni ó mú feedback lọ́wọ́ according to nǹkan tá a sọ ń sìn. Sísọ ló difficult jù. Ṣé rí ẹ lè sọ̀rọ̀ láì jẹ́ pé ẹ kọ́kọ́ gbọ́rọ̀. The brain of a child tabula rasa ni. Bẹ́ẹ̀ni. Kò sí nǹkan kan ní ọpọlọ ọmọdé rárá. Ntẹ́ yẹn bá imprint sí ló máa jáde. And that is what we call ọmọ ṣe bá. So sísọ difficult gan gbígbọ́ yára ó ní yára láti gbọ́ lọ́ra láti fèsì. So sísọ before kọ́mọ tó lè sọ̀rọ̀ ó gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ ọmọ tí ó bá gbọ́rọ̀ ó yòdì. So you hear first before you can even talk. Even nǹkan táwa gangan sọ fúnra wa àkọ́kọ́ nǹkan fẹ́ sọ àti gbọ́ fúnra wa ká tó sọ jáde. Thank you ibi tí mo lọ nìyẹn. Ṣé o understand? So gbígbọ́ is more difficult. No, gbígbọ́ yára gan is easier than sísọ because sísọ you have to gbọ́ anybody lè sọ̀rọ̀ kó gbọ́rọ̀. But ṣe pé gbígbọ́ require process. mo gbọ́ gbígbọ́ require process gbígbọ́ comes directly lẹ́yìn ìgbà tó bá wọlé tán ló máa process ẹ̀. Okay àti kọ́kọ́ after processing ni wàá sọ èyàn kó tó sọ gbígbọ́ kan wà bẹ́ẹ̀ yẹn directly. Tí wọ́n lùlù ṣe eré tí pápápápá o ti gbọ́.
tí wọ́n ní gbà gbogbogbò o ti gbọ́ tí wọ́n ní gbàgbàgbà o ti gbọ́. okay it now require a deep thought láti lè mọ irú ìlú wo láti lẹ́nu. interpret kó tó lè sọ irú ọmọ kékeré nìsín tó bá rọ ọmọ kékeré tó ti jẹ́ pé bá. ní sẹ́ pé tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àwọn nǹkan 2 letter words wọ́n nìkan kọ́ máa sọ. bàbá ṣé o ní sàn mọ́mí mo fẹ́ jẹun nǹkan kan bẹ́yẹn nǹkan tó mọ yẹn ń gbọ́ olóhùn láti process láti sọ jáde ó difficult fún láti bẹ̀rẹ̀ sí sọ jáde because it has to be processed according to nǹkan tó ń gbọ́. okay so you cannot say anything without hearing. ẹ jẹ́ sọ pé gbígbọ́ omt kò lè tó sísọ jáde. that's no worries aléwo ló yára jù láti gbọ́ là ń sọ. tó yára jù. èwo ló yára jù láti méjèèjì èwo ló yí jù. tó yé mi bẹ́ẹ̀ ni pé kéèyàn tó sọ̀rọ̀ ó gbọ́dọ̀ kọ́kọ́ process ẹ̀. ìyá process ẹ̀ yes. kó tó sọ yóò fira ẹ̀ sípò ẹni tí ó gbọ́ yóò weigh understanding ẹni tí ó gbọ́ kóhun ó tó sọ in that process tó ń wò pé ok tí n bá sọ báyìí wọ́n máa lè tú báyìí tí n bá sọ báyìí wọ́n máa lè tú báyìí ok bó o ní í ṣe sọ tí ó balance tí wọ́n fi ní tu sí tukutu. tí ó fi gba expected feedback. yes you process it. àti kọ́kọ́ process ẹ̀ lẹ́yìn tó bá process ẹ̀ tán láti ní defence fún ẹni tó bá fẹ́ tú ọ̀rọ̀ ẹ̀ sí nǹkan míì. a ti defence fún. a ti ní defence fún kó tó sọ. okay. so ọwọ́ pọ̀ sọ yẹn làwọn gbọ́ but ẹni tó wá sọ̀rọ̀ yẹn á wá dúró. láti gbọ́ feedback. láti gbọ́ feedback bóyá kìíní yẹn yé wọn. ṣùgbọ́n ẹni tó fẹ́ gbọ́rọ̀ òun kàn gbọ́ direct ìgbà yẹn ni process tiẹ̀ bẹ̀rẹ̀. òun ṣe máa ronú ní. ẹnìkan process kò tó sọ ẹnìkan bá gbọ́ tán ló máa bẹ̀rẹ̀ processing after processing ló wá máa react. if you look at the chain of communication. okay from message through channel. not even from message it's from an idea conceptualization of idea. you conceptualize yeah. before you give a message there must be an idea there must be a thinking. ṣe understand nisin ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe communications from message náà ti máa ń bẹ̀rẹ̀ and it's not from message something inscribe that message into you. There's an idea that comes to you. Ben. You understand this? It's like o gbé camera that nisin kò fẹ́ yàn kan. The idea of what to take will come to you. Abstract So message now goes forward. You understand? Yeah. Then you pass through a channel of communication channel, Ben. a medium. But the ultimate goal is for feedback. Only. Encoder máa mú ẹ tó máa encoder tó máa ṣe gbọ́. Torí pé tẹ bá code mo lè deliberately mo code ẹ bẹ́ẹ̀. So receiver so feedback is always very important. It's the most important. It's the most important. Because without the accurate feedback, it's noise. Noise ni you are not communicating. You are not communicating. That's the non-effective communication. Yes, exactly. But tí n bá decide pé jókòó tí mo nàró nǹkan tí mi sì sòdí. ẹ tó kì í ṣodi ṣé o gbọ́ o ti communicate pé aláìgbọràn ni ọ́. no o ti communicate pé máa gbọ́ ẹ̀yin lẹ ti sọ̀rọ̀. no mo sọ̀rọ̀. ọ̀rọ̀ tẹ́sán irọ́ kò yé mi. olóńgbò o mo ní ojókòó kò yé mi. ìjókòó yé ọ. yà ok máa fún ilé example mo wà ní Iléṣà. ìjókòó bá yé ọ àyídà kò jẹ́ pé language ẹ máa gbọ́ mo wà ní Iléṣà mo bá màmá Ìjẹ̀ṣà kan ṣiṣẹ́ l'Óṣogbo ó ní rògbòrò. ẹ ò gbọ́ language yẹn ni. that's it. Rògbòrò ọmọ mi rògbòrò. That is noise. That's noise ni. Yeah, it's noise. She's not communicating with you. ẹ já sọ pé even to her on communicate. ẹ já sọ pé ẹ lo èdè Ọ̀yọ́. Fẹ́mi ẹyọba ọmọdé àlọ ẹyọba dìde. lọ́bàgùn. ok oya Fẹ́mi dìde. lọ́bàgùn kọ́ dùn dáa ni àbí nǹkan rẹ̀ wọ́n. irọ́ àgàtúlà wa ọba àgùn dìde mo dẹ̀ jókòó. ó bí pé etí ń dùn ẹ̀. tàbí kẹ two tàbí kí wọ́n mọ̀ tún mọ̀rọ̀ tẹ́ sọ. sọrí tí máa sọ verbal communication non-verbal náà máa tẹ̀lé àìdá kó fọ́jú tàbí kétí ẹ̀ di méjèèjì ni because máa ní dìde máa ṣọwọ́ báyìí dìde. no tẹ́ ẹ bá sọ wọn kan tẹ́ ẹ bá lọ. mo lè ṣọwọ́ tí wọ́n yẹ pé etí ẹ̀ ò gbọ́ náà dáadáa. no máa ní dìde máa ṣọwọ́ báyìí. ṣé mo pé tẹ́ ẹ bá ṣọwọ́ báyìí it may mean another thing another language. òní ẹ̀dá dìde ojókòó tẹ́lẹ̀ ni. tẹ́ bá ṣe báyìí ó lè mí nǹkan mi o ok lọ́dọ̀ tiwa tẹ́ bá sọ ó lè mí nǹkan mi lọ́dọ̀ tiwa báyìí ó bilẹ̀ ní kí n lọ kàn. Obi mu ni ọ̀rọ̀ kan. yà tẹ́ bá ti sọ wọ́n báyìí. tó jókòó tí mo ṣe báyìí pé olójú. ẹ fẹ́ afẹ́fẹ́ sí i. afẹ́fẹ́ kọ́ síbi tì ní ọ́. ẹ ti gẹ́jẹ̀ sí i. thank you ẹ ṣe gan. mo prefer láti mọ gbọ̀n tẹ̀sí. ṣé wàá níbi tẹ̀ ń lọ gangan o. ẹ yo. àwọn èèyàn wa ti inú wọn tẹ̀ ní kí yín dáadáa. ok inú wọn dùn pé ibi tẹ́ ẹ bá wọlé yẹn. ibi tí mò ń lọ ṣé àwọn pé mo lè máa bú Fẹ́mi kódà pé pásítọ̀ ni mò ń bá sọ̀rọ̀.
of course yes ẹgbà. kí n dojú kọ fẹ́ mi. ní ẹgbọ̀dọ̀ mi wọlé ni. tọ́níkà mẹ́sàn-án bá àlè gbọ́ náà la fi bú ọmọ rẹ̀. ẹgbọ̀dọ̀ mi wọlé ni. wọ́n máa take understanding comrade Fẹ́mi láti mọ̀ pé àwọn kọ́ ni mò ń bú lásìkò ìgbà tí mo kọjú sí wọn tí mo náà ká sí wọn ó máa take understanding wọn tí ò bá sí understanding yẹn bẹ́ẹ̀ gbogbo communication yẹn lè spoil. bẹ́ẹ̀ ni torí pé màmá rò pé èmi ló direct thank you. ṣé ẹ mọ̀ pé wọ́n lè gbọ̀dọ̀ mi dọ́dọ̀ yín. ajá fún. ẹ mọ̀ ti dìfà. àìmọye ìgbà dé pé Alhaji mo fẹ́ bá wí Fẹ́mi máa gbà wọlé ọ̀gá ẹ̀ tí mo ń sọ. ló jẹ́ kẹ́ mọ bú àwọn ẹ̀gbọ́n tèmi ní sẹ́nẹ̀tì. ẹ̀gbọ́n ní wọ́n léètì dé ní ìsàkóso pé Fẹ́mi. wọ́n léètì náà. àmì léètì dé ní. no irọ́ mo dẹ́kun yìí. alọ́kọ́ dé studio. ṣé yẹn láàmú ni. Fẹ́mi lemọ́lemọ́ lateness ẹ̀ ti ń pọ̀ jù ẹ bá wa bá wí ó ti ń létí. ẹ gbọ́dọ̀ mi wọlé nìyẹn ní pọ̀pọ̀ gbàgán ẹ má gbọ́dọ̀ mi wọlé lọ sọ́dọ̀ àwọn ìpín ní sẹ́nẹ̀tì. Comrade Fẹ́mi ọ̀rọ̀ tá a sọ bí ọjọ́ méjì mẹ́ta communication mi kò yé yín lọ́jọ́ yẹn mo fẹ́ bú àwọn tí wọ́n fẹ́ gbọ́kọ̀ nídìí yín ni mo ṣe dojúkọ yín lọ́jọ́ yẹn mi ìfẹ́ kàn sọ yín di ẹni bí Fẹ́mi ti change Fẹ́mi adóyàwó alọ́kọ̀ kò tiẹ̀ fún wa kọ́kọ́rọ́ kò tiẹ̀ ṣe kinní kan because I have seen a lot mo ti pàdé ọkọ yín níbi tí ò dé rí ó sì ti má àwọn tó ń lò lára mo dẹ̀ rí reaction wọn nígbà táwọn padà ní tiwọn mi wàá fẹ́ kẹ́ ẹ fún wọn ní kọ́kọ́rọ́ yín mọ́ láéláé lọ́jọ́ ń bú yín lórí ètò lọ́jọ́ yẹn àwọn yẹn communication dẹ̀ yé àwọn torí ọ̀pọ̀lọpọ̀ wọn ti wá ń bá mi lẹ́yìn ètò ṣùgbọ́n ẹ̀yin tí mo direct sí ó dàbí pé kò yé yín pé àwọn ni mò ń bá wí ibi tí mò ń lọ láàárọ̀ nìyẹn ẹ jẹ́ tó tẹ̀síwájú. Umrah December yà ṣàròtọ̀. Ilé-iṣẹ́ Ganic Agent Umrah ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìn-àjò Umrah oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt. Tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh, Mọ́sálásí Amir Ibn Al-Has, Mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ Adúláwọ̀ tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí a tó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe Umrah dé àwọn àyè àṣẹ ṣe ziyara dé gbogbo bíi mọ́nìgbàgbé tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀. Umrah December yìí àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ. àwọn ọmọ owó ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtìkàbìtì. January 5 lápadà sí Nàìjíríà ló gun Ọlọ́run ọba 3.8 million naira lówó Umrah yìí. ẹ kàn sí Ganic Agent Umrah Services ní Àròmẹ́ta Junction off Sango Ẹlẹ́yẹlé Road Ìbàdàn. Telephone 0706 404 9730. Ilé-iṣẹ́ Ganic ní Umrah December yìí àwọn ọmọ owó gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ o. ìtẹ́pẹ́pẹ́ okòwò tí ń sọ ní dọ́lọ́rọ̀ oríire dé UISME Fair 2025 ìpàtẹ ọjà onírúurú okòwò tó ń ti ṣe ọwọ́ tí sílẹ̀kùn ọ̀la fún ni àǹfààní lèyí jẹ́ fún gbogbo ẹni tó bá fẹ́ tẹ́pẹ́pẹ́ okòwò níbi ìpàtẹ ọjà tọdún yìí bí ọ̀pọ̀ ọjà bá ṣe ń dowó bí ọ̀pọ̀ olókòwò yóò máa tẹ́pẹ́pẹ́ àfojúsùn ọ̀nà tókòwò wọn fi lè gbèrú sí síwájú àwọn ọ̀jìnì tí ó ṣèkún lọ́wọ́ nípa okòwò wọn láti lè tẹ̀síwájú kò tán síbẹ̀ o ọ̀pọ̀ olókòwò ni ó ní àǹfààní àti forúkọsílẹ̀ business name registration kódà olókòwò tó bá yan yọ ilé ìfowópamọ́ Providence Bank yóò fi ṣẹ̀kẹ̀ndúgbò owó ṣèkún lọ́wọ́ láti mú kó owó irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbèrú ẹgbà fọ́ọ̀mù 2,000 naira fọ́ọ̀mù gbígbà bẹ̀rẹ̀ láti àsìkò yìí di ọjọ́ kẹta oṣù kọkànlá tí ìpàtẹ ọjà yóò sì wáyé fọ́dídọ̀ ọjọ́ méjì gbáko on the 5 and 6 of November ní International Conference Center UI Ìbàdàn bẹ̀rẹ̀ látago 9 òwúrọ̀ di aago 6 ìrọ̀lẹ́ ní ọjọ́ karùn-ún àtọjọ́ kẹfà oṣù kọkànlá for sponsorship 0903 084 1958 UISME Fair 2025 pẹ̀lú àjọṣepọ̀ Àgídìgbò FM Ìbàdàn láti mú kòwò rẹ gbèrú síwájú darapọ̀ níbi ìpàtẹ ọjà tọdún yìí. Àgídìgbò 88.7 FM.
ilẹ̀ ìbò lè wá fẹ́ gbà. kò sí àrí kankan gbà. no ẹ mọ tó jẹ sọ bẹ́ẹ̀ láti ra ilẹ̀ ní Ìbàdàn sí do we need to consult who. According to the constitution go and meet lawyer tẹ́ bá fẹ́ ra lẹ̀ níbì kan ẹ wá ra lẹ̀ nǹkankan ó yẹ kẹ́ consult baálé ẹbẹ̀ tó mọ ìtàn ilẹ̀ yẹn kó má jẹ́ pé ẹni tó tà fún yín òun kọ́ ló nílẹ̀ in fact ẹ fún baálẹ̀ lóbì òun gan lè append signature as a witness sílẹ̀ tẹ́ra ní àdúgbò yẹn. so that kò sí ní jẹ́ pé yóò dá wàhálà lẹ̀ lọ́jọ́ yes original owner alẹ̀ gangan tán mọ history ilẹ̀ òun náà làwọn baálẹ̀ àwọn mọ́gàjì because ilẹ̀ ó wà transferable traditionally ṣe ti gẹ́tẹ̀ so ó yàtọ̀ sí tìjọba pé mo kàn gbalẹ̀ mo kàn acquire ilẹ̀ acquisition mo kàn acquire no so nǹkan tó ṣẹlẹ̀ àti ìjọba bá dẹ̀ gbalẹ̀ wọ́n gbalẹ̀ for private use wọ́n gbà for public use ni you don't gbalẹ̀ for private use you gbalẹ̀ for public use because that land is given to you in trust for the people lẹ́fìgbà. So it's not for private, it's not to enrich private individual, it's to use it for the benefit of the public, of the people. But ìjọba náà bá lórí ohun gbogbo. You are not getting it, sir. You don't get it. Mo get it. Òfin tó fún ìjọba láǹfààní láti gbalẹ̀. Láti lè gbalẹ̀ fi clause sí. Condition kan náà ni pé public use fún àǹfààní gbogbo wa. Gbogbo wa. O ò lè gbalẹ̀ ilé bàbá tèmi ní. Kó wá gbé fún mi. Kó wá gbé fún bàbá, kó wá gbé fún pastor. Kí pastor á fi kọ́ family house wọn. Àbí kàn fi kọ́ private university àbí kàn fi ṣe estate it's not done. tó bá dẹ̀ fẹ́ ṣe irú kan tó fẹ́ acquire bẹ́ẹ̀ ṣẹ́gun you wan compensate those people tẹ́ fẹ́ acquire ilẹ̀ wọn acquisition yẹn. Yes. You compensate even those for families. Public use. Even for public use. You compensate those families. Don't forget that word for public use. Okay, ẹ wá jájọ falasi definition public use. Ìjọba kan bẹ ní ìpínlẹ̀ Àjàgàn gbà náà mo dẹ̀ bá wọn fà gan ṣùgbọ́n àwọn tí wọ́n yàn jẹ wọ́n jẹ́ èmi gan tí mò ń jà ń gbà náà èmi gan ò rówó rẹ̀ kọ́ àtàkà débi pé máa fowó ṣẹjọ́ lọ́jẹ́ kọ́rọ̀ yẹn kù síbẹ̀ àwọn kan ń tajà ń Bódìjà àwọn ẹlẹ́gùsí alágbàdo onígàárí wọ́n sì rọra dá cooperative kékeré lẹ̀ láàrin ara wọn wọ́n sì lọ ra lẹ̀ ló ń dùndùn wọ́n ra lẹ̀ yẹn wọ́n ti pín ti kálukú fún kálukú wo tó ń bá rówó kíní kankan àfìgbà tí ìjọba yẹn débẹ̀ tó sì gba gbogbo lẹ̀yẹ lọ́wọ́ wọn ó sì gbélé èèyàn kan lọ́wọ́ ẹni ẹ̀ sì fi kọ́ private something tó yẹ pé orúkọ rẹ̀ ló wà ń bẹ̀ kódà bọ́ mọ àwọn tó nílẹ̀ ọlọ́bẹ̀ wọn sanwó wọn wá ní àwọn compensate wọn àwọn ṣe kíní kan àwọn èmi wá ní it's not even about the compensation ìtàn gbalẹ̀ yẹn fún tí n bá lówó lọ tí mo fẹ́ dá private university lẹ̀ má lọ ra lẹ̀ ni kò sí yàtọ̀ láàrin private university àtàgídìgbò investment tó wù mí mo dálẹ̀ ní tó wù náà ló dálẹ̀ it's not that pé àwọn èèyàn mọ̀ wá university so o ti no wọ́n ti yàn yín jẹ náà ìjọba ò ní right láti gbalẹ̀ yín kódà tán bá ti gbà fún ìgbà pípẹ́ pé ìjọba ti gbà fún ìgbà pípẹ́ o ìjọba wa allocate for private university àbí private radio station it is wrong. You have to be compensated. Ọ̀gá sà apart from being compensated sà àní ká gbalẹ̀ ìjọba ká wá allocate for private use public use náà máa ń gbà fún náà. n tó ṣẹlẹ̀ ni pé ìjọba lè acquire alẹ̀ ṣé ń gbọ́ kọ́ dé acquire ká pé private use náà fi ṣe ká pé for the benefit of people bóyá industrialization ni o bóyá agri farm ni o ṣé ń gbọ́ tí mo sọ what they will need to do tó máa ti gbà ni pé they will compensate there is going to be a dialogue between àwọn àti àwọn tó original owners of the land on public náà ni so a private can do public enterprise ṣe ìdílé tí mo sọ bọ̀ wípé àwa gba ilẹ̀ nísìnyí ṣé ilẹ̀ public àgbà lọ́wọ́ public ṣé àwa gbé fún individual tó fi ń ṣe ara lóore fún rẹ̀ tó fi ń kọ́ tẹ́ǹtì ẹ̀ tó fi ń kọ́ gbogbo ẹ̀. gẹ́gẹ́ láago mẹ́wàá àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn lọ gba káàdì ìdìbò rẹ. The acquisition of certain lands or taking over of the land through legal means by government or corporations so you understand it for the use of the public or otherwise but the other land grabbing is when you seize a land in an unfair manner illegally unfair. Do pastor mo ìjọba ni mi mo gba ilẹ̀ for private use ẹ má gbọ́ o mo gbà for private use báyìí
mo wá fi kọ́ shopping complex but mo ń san tax fún ìjọba ṣe pé àlè pè ní private náà mọ́. private my brother because you have a right to pay tax. tẹ́lẹ̀ it's your right to pay tax. tẹ́lẹ̀. okay. you understand what I'm saying. okay. it's your right to pay tax tẹ́lẹ̀. kẹ́gbẹ́ gọ́ọ̀mẹ̀ntì ló fi kọ́ tó wá fún àwọn èèyàn pé ibi yìí o ìwé rúlẹ̀ gbági nísìn nígbà tí Bọ́láìgè gba ilẹ̀ they use it for the public good. ṣé àwọn understand tí mo sọ wọ́n dẹ̀ give out káwọn èèyàn bẹ̀rẹ̀ sí lò public good nìyẹn. are you getting what I'm saying? wọ́n dẹ̀ compensate our families nàgbàlẹ̀ lọ́wọ́ even though the 1978 land use act ó kàn fa pé ilẹ̀ state government ló ní ilẹ̀ but kò ṣe pé ló ní directly no hold the interest for the people ni. ya bẹ́ẹ̀ni interest ni. for the people torí pé ó ń benefit àwọn. so the issue of lónìí tó bá wo constitution tó bá wo act yẹn lọ wà á rí pé ó sì define the essence of government ló ní ilẹ̀ ó sì emphasize lórí the government is not using it for very public interest and holding it in trust for the people. but tí n bá choose pé mo gbalẹ̀ yín mo dẹ̀ lò for my private kí lẹ̀ ṣe. a lọ ní ẹjọ́ ni. wọ́n sì gbé wọlé ẹjọ́. ó ṣe ilẹ̀ nìkan there are some ilẹ̀ tó jẹ́ ti state gangan tó lè jẹ́ pé ti àdúgbò yín tó jẹ́ pé àdúgbò yín ló ní o or state ló ní o or community yín ló ní o. so but if somebody takes it away from you and turn it to private use it's an unfair acquisition of your land unfair grabbing of your land. tí mo sọ nísìn by giving it to a private enterprise to use is an unfair way is an illegal way of land you are called a land grabber. sọ gbogbo nǹkan tẹ́ bá sọ mo ti wá gbà kí lè wá sí. no the point is this. ẹ gbé mi lọ land grabbing. no listen to me. mi ti mọ o. listen to me. ó yá mo ń gbọ́ o. There are institutions to one grant that are taking care of land grabbing. For example, your state government has a land grabbing. ẹ gbé mi lọ bẹ ìtọ́jú on grant. ẹ máa gbọ́. Any mediation on grant. Yes. Adeni àwọn informal way of settling the issue of land grabbing. The informal way only the customary way or the traditional way, which are within the custody or the confine of the Bales and the Olubadan of Ibadan or within the jurisdiction if it belongs to. Okay. They still have that let me say responsibility and obligation of ensuring they mediate within the people and do what is right for the benefit of the people. So nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. So there's no. torí tí mo bí yín sìn ni pé ìjọba ẹja gbà pé ìjọba ni mo ṣe jókòó yìí. ìjọba yẹn mo sì gba ìta ẹ̀gẹ́. ìta ẹ̀gẹ́ bó o lè gbẹ́tẹ̀ ẹ̀gẹ́ tó fẹ́ ra ó àgbàlẹ̀ ilé wa tó ti wà bẹ́ẹ̀ kán tó bí dájú dájú yẹn. ìyẹn kan mo gba ọ̀dọ̀ yín mo dẹ̀ ní. kán tó bí àbàbà bẹ́ẹ̀ láti wà ń tẹ̀gẹ́ lọ́wọ́ ló fẹ́ gba ìtẹ̀gẹ́ fẹ́ mú tẹ̀gẹ́. lọ́nà ọmọ tó wá fẹ́ bí tẹ̀gẹ́ báyìí. ẹ bọ mo wá rántí mo sì ní mo fẹ́ gbà tẹ̀gẹ́ ó wá jẹ́ bí shopping complex nílẹ̀ bàbá tiwa. ìgbà tí mo wá kọ́ shopping complex yẹn lóòótọ́ máa ta fáwọn èèyàn ni mo lè ta ìmọ̀ bí yóò bẹ̀rẹ̀ ṣe rí ẹjẹ́ àgbà tó mo ta ní 8.5 million pẹ́ẹ́nì kọ̀ọ̀kan tí ó bá rà ṣẹ́gẹ́ mo ti yàn yín jẹ. so kò ń ṣe kò yàn mí jẹ máa fa abẹ́rẹ́ ẹ wo olóòtú ẹ sọ fún máa yí láàárọ̀ yìí ṣé kò ń ṣe kò yàn mí o ti yan àwọn alálẹ̀ jẹ olùmọ̀pẹ̀ láyé o. ṣé ẹdun ṣé wọn fẹẹ bẹẹ ti falálẹ ni ẹ ṣe falálẹ lẹ o lè mọ pẹ o. ẹ falálẹ lẹ mo ti gbà mo sì fi kọ́ shopping complex èmi sì fi kọ́ shopping complex 8.5 million. àwọn èèyàn ó sọ fún ọ wípé àìmọ̀ yìí ṣe irú ẹ̀ kọ́ máa hùn ní o. inú eré mo ti kọ́ bẹ́ẹ̀ sọ inú eré ni ẹ ti kọ́ ló máa hùn ní inú eré. Pastor, is Dangote refinery private or public use? Private ni. Because when Dangote said the amount of money he paid the Lagos state government, the family that owned the land didn't see 1/4 of that money. Now, it is not Dangote's problem, but Dangote too needs to do what we call due diligence. Ṣé tí mo sọ fún ẹ due diligence ni pé okay Lagos state government ẹ lọ lọ bá but Lagos state government ó fẹ́ gbalẹ̀ ẹ lọ́wọ́ àwọn family kan ni okay ẹ̀yin family yìí go and do due diligence ẹ bá mi wádìí àwọn family yẹn. The tripartite negotiation ni. Government. While you are buying from the government, what about those who owns the land? Yeah. So you understand? Papa's land. Okay, ti Okosun, Sunny Okosun. Angola wants to know. Namibia wants to know. Who wants to know? Tenor tẹ́bi gbé ni. Who owns that? I want to know. I want to know who owns the land. tó bá ṣe pé bí tẹ́ ẹ̀ ń sọ yẹn bá ti jẹ́ government acquisition kan.
farabalẹ̀ Fẹ́mi, if it is government acquisition, government will have done the needful with those people who are the original owners of that land. Okay. Are you getting what I'm saying? Now, when Dangote was buying the land, it would have been a tripartite agreement. Are you getting what I'm saying? But the moment we take away government to the deal with the Lagos government, Lagos government is now holding in trust for the family to Nileye. So they are supposed to have settled that family. If they didn't, the family can raise up their own legal actions. So. Yes, it's and true. Dangote, àwọn èèyàn mọ̀ sanwó lẹ̀ lọ́nà méjì náà. Ẹ fẹ́ wà láwa sanwó family le wà sanwó le wà clear dẹ̀ wà kó fi rọ́nà lọ́nìí because you didn't follow due diligence. Due process in everything láyé onápẹ́ àkóyawọ́ is key. wọ́n bọ́ ẹjọ́ ẹ̀dá kan tó yín ẹ̀ sọ yín. ọmọ àlọ́ ta ìgẹ̀ mọ́ ó ti léwu gan lórí comment section. ṣé ìdàgẹ̀ kí n lọ kọ́dà àwọn alálẹ̀ ò bọ̀ ọ̀jà ẹ̀fà alálẹ̀ náà àwọn rúmọlẹ̀ àwọn pásítọ̀ gọ́ọ̀mẹ̀ntì ni ẹ̀bùn mi nílẹ̀. èmi ò tẹ́ ẹ ṣe gọ́ọ̀mẹ̀ntì. ok I'm a government mo lè bùn ẹnìkan nílẹ̀. o lè bùnyàn lẹ́yìn àwọn there must be a process tẹ́ni ẹ ti gbalẹ̀ yẹn. tí follow rẹ̀ mo deliberately mo follow rẹ̀ mo deliberately. ìkànnì ẹ̀ nà ó. báwo ló ti ní follow ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì la pè é nà ó. that's why I'm government. you are not worthy to be a government báwo ló ti máa bùnyàn lẹ̀ there must be due process. tó bá fẹ́ bùnyàn lẹ̀ gan wà gẹ̀ẹ́sẹ̀ tiẹ̀ ipe n tó fún ẹ̀ mo ti jẹ́ gbà pé mi ti rántí gẹ̀ẹ́sẹ̀ tiẹ̀ pọ̀ mo ti bùn nílẹ̀ ìjọba tọ̀dọ̀ mi mo ti gbàgbé ṣé that's the war mo gbàgbé ìjọba tèmi ti lọ ìjọba tí ó lè gba ẹ̀rẹ̀ yọ lọ́ọ̀ mi. ó lè gbà. àwọn èèyàn ra ṣe pé. wọ́n ní ká sọ̀rọ̀ nípa òwòrò ṣòkí tíjọba ń dà owó gan lẹ́kọ̀ọ́. bẹ́ẹ̀ni ṣé ẹ̀ mọ̀ ń palẹ̀ yẹn. kò sí pé ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì náà fẹ́ lo ilẹ̀ for certain things and you know when government want to acquire land they give serious and frivolous excuses in that. Of course. They give frivolous excuses then in the choice. wọ́n lórí waterways lẹ́kọ́lé sí wọ́n lórí kíníkan lẹ́kọ́lé sí wọ́n lè níbẹ̀ yẹn wọ́n ti iMarket fún kankan and not the rest like that meanwhile they have their ulterior motive. ṣe understand tí mo sọ arígbà tẹ̀lé àwọn tó wà márùkọ́ kúrò náà tí wọ́n àròkọ́ dì lónìí náà. If you really love them why can't you develop it and give it back to the original owners. So understand but àwọn tó lówó ti fojú sunbẹ̀ pé island gidi lélẹ́yìí they send them packing and now it is something else àwọn tó nílẹ̀ bẹ́ẹ̀ mọ iye tán ralẹ̀. so ọ̀rọ̀ tí mo sọ pé wọ́n fi ìjọba yẹn jẹ́ ó wọlé sí. ó ti wà political ó dẹ̀ ti wà ethnic coloration ó ti ní ethnic coloration because some people believe it was the intention of the government to send away certain tribe from that area tó jẹ́ pé wọ́n occupy ibẹ̀ yẹn. wọ́n lẹ́tà àti dé computer village náà. ó ti dẹ̀ wọ́n lè dè bẹ́ẹ̀. sẹ́rí gbogbo ẹ máa gbọ́ sẹ́rí gbogbo èmi ni alábà computer village kankan sẹ́rí àkóyawọ́ gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ kakóyawọ́ you know there are certain people that are occupying that place either legally or illegally. for their business for their businesses thriving. If on the other hand you want to use that place now for something else find another place for them. kò sílẹ̀ lẹ́kọ̀ọ́. okòwò lẹ́wọ́ ni kò sílẹ̀ lẹ́kọ̀ọ́. ibẹ̀ yìí náà rí pé wọ́n di omi ni gbogbo ilẹ̀ pọ̀ àwọn ibi tó di omi yẹn choice area táwọn èèyàn fẹ́ nìyẹn. wọ́n dilẹ̀ ni o kò sílẹ̀ lẹ́kọ̀ọ́ wọ́n tẹ̀lé lè move wọn wá sí Ogun State tẹ bá move ẹ máa rántí pé Ogun àti Lagos ìjà lórí pé if you are working in Lagos and you are living in Ogun State. wọ́n lè move lọ sí Ogun State Ogun State lè fún wọn lẹ́nu ibùkún àmàgbà tax ẹ̀ ni o dẹ̀ sọ pé kìnìún náà ọ̀rọ̀ tax gan ló dájà lẹ́yìn gbà yẹn tí wọ́n sọ pé Ogun State wọ́n mọ̀ sọ tax ní tábà mọ́ sí. it has gotten different coloration. ó dà pé ìyẹn ní ethnic coloration. And most government of all governments ni this a kind of impunity to all of our government. Rascality is governmental rascality. ṣe understand tó yẹ pé alẹ́ náà máa lọ máa wó ṣọ́ọ̀bù nígbà tí kì í ṣe àwọn tó lọ ń kó ráìsì lóru why are we so damaging some of the things we do. ṣe understand alẹ́ lẹ́ lọ wó ṣọ́ọ̀bù alẹ́ lẹ́ sáré kọ́ ṣọ́ọ̀bù dìde we know what happened in one of the major shops in Ibadan tó yẹ pé òun náà sáré kọ́ ṣọ́ọ̀bù dìde táwọn èèyàn bá ń bẹ̀. You see, you don't do things. You must come to equity. You must come with clear hands. So, ọ̀rọ̀ mi tí mo bá sọ ẹ ti wá rí sí pé yẹn lè fi ìjọba yẹn jẹ. tẹ́ bá fẹ́ ṣe nǹkan wọn ìfìjọba yẹn yẹn. wọ́n ti fi yàn jẹ báyìí. no tẹ́ tó wá fìjọba yẹn jẹ. ìjọba is not meant láti yàn yàn jẹ. power náà fi yàn yàn jẹ. Government is not there to cheat people, is to govern people. But power is there to be arbitrarily used. Arbitrarily used, manipulated and to inflict pain on people. That is power. That is not government. Ẹ dúró pásítọ̀ ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ẹni wọ́n lè kó bulldozer dé kán dẹ̀ lọ fi wó ṣọ́ọ̀bù nísìn. ok tá a bá wò pé structure tó wà lórí b structure yẹn ò dáa tó we want to give a new structure we can as well do that
bó kàn ṣe pé n tẹ sọ tí mo like ni pé you want to give a new structure farabalẹ̀ we can give a new structure there must be due process. ṣe bí tẹ sọ pé it should be an agreement between all of us. àmọ́ wá bò mí fún wọn. òbí yẹn ti wálẹ̀ táwọn náà ti wò pé ibi tẹ́ fún wa yìí ó dẹ̀ dáa o ẹ̀ kàn lè ju asórí omi náà. ẹ wé ìtàn bá dìbò dáńgọ́. lẹ́yìn máa wá bomi fún ọ ni. no gọ́ọ̀mẹ̀ntì ó tún bẹ́ẹ̀ ṣe tí ó fi dá ní. wọ́n lè tún ṣe tí ó fi dá wọ́n lè tún ṣe tí ó fi dá ọjọ́ sì ń lọ nǹkan kan náà ló sì ń sọ. no ẹ wá mọ̀ gbọ́ now in the process pé a fẹ́ lọ wó ṣọ́ọ̀bù yìí a fẹ́ kọ́ ṣọ́ọ̀bù tí a sì bẹ̀ tàbí a fẹ́ kọ́ ìjọba ló tiẹ̀ ní ṣọ́ọ̀bù a fẹ́ kọ́ ṣọ́ọ̀bù jọba síbẹ̀. sórí tó sọ yẹn ẹ fẹ́ ṣọ́ọ̀bù kan kó ti ń bẹ̀ àwọn kan ti fẹ́ ra lẹ̀bẹ̀ tó ti wọ̀ wọ́n lójú tálẹ̀ ti gba tú ìjọba débẹ̀. ìjọba náà ni. ìjọba náà kọ́ ẹ power nìyẹn power ló ń ṣiṣẹ́ yẹn and power corrupts power. Absolute power corrupts absolutely. ẹ dúró. You see there's a use of arbitrary use of power and sometimes you see gangsterism ni when you see the use of arbitrary use of power. kí ni ó wá ṣẹlẹ̀. ó kọ burúkú lọ sọ mi ó kọ ọmọ ọmọ mi nù ń kọ́ ṣe bẹ́ẹ̀ mi mo wà ń bẹ̀ lọ́wọ́. sọ́wọ́n ẹ̀yìn ká sọ pé mẹ̀kúnnù máa wà arógo lórílẹ̀‐èdè yìí o that is how Maroko started then. oorun sókè ti lọ. okay ẹja lọ Cameroon Brabiodun Abradati kí ni honourable speaker Kọ́mífẹ́ Balola etí mò ń rí ní Cameroon yìí ó jọ mí lójú o. ó ṣe bẹ̀rẹ̀ mọ́ ni. wọ́n mọ̀ ń sunlé náà. táyà mọ́ ni àbílẹ̀ ni. táyà bí kíkọ́ o. èéfì dúdú ni èéfì dúdú tí wọ́n sun pọ̀ ni wọ́n ti bá gbó mọ́tò yẹn jẹ́. àwọn ọmọ Cameroon kí ni ń bí wọn nú. pọ́bíyà ni. wọ́n dìbò wọn wọlé. ẹ ṣe 1982 ní pọ́bíyà ti wà ń bẹ̀ ẹlẹ́ẹ̀kẹjọ tí ó tún wọlé president ni ẹ mọ́ gbàgbé pé ẹlẹ́ẹ̀kẹjọ ni ọdún méje ló yẹ ká pé ṣe pé aláyé yẹn ó dà pé ó kú ni nǹkan kan ṣẹlẹ̀ sí tó fi bọ́ síbẹ̀ ó lò kú ní ẹṣẹ́ àlèmọ́kà yẹn mọ́mọ́ bọ̀ pé ń gángan dìbò báyìí bí ẹlẹ́ẹ̀keje ló dìbò tó wọlé báyìí. now aráàlú I don't know bóyá aráàlú fẹ́ it depends on the percentage nítorí tó fi wọlé election láàfin sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n kínní kan bá wa jẹ́ láfíríkà àìfẹ́ kúrò ń bẹ̀ mọ́ nàìjíríà nìkan ló dàbẹ̀ pé kíní ò ti operate or let me say bí ọ̀rọ̀ ta sọ pé anglophone countries láti witness irun kan bá of all the francophone countries ó dà pé trend wọn nìyẹn method tí wọ́n máa ń ṣe nìyẹn Paul Biya tún ti wọlé padà báyìí and the man is 92 years of age 92 ẹni tó bá fa gangan 79 years ṣe pé kò tí ì sí nínú ẹ pé kò tí ì sí yàtọ̀ nínú àwọn méjèèjì òun bínú kúrò nígbà tó rí pé ó lè rí tíkẹ́ẹ̀tì gbà ló ṣe lọ sínú pátì mi now my question is. àti ìwà lẹ́nìkan wọlé náà méjèèjì gan-an ewúro kí wò sàlẹ̀ nù pé mi mẹ́fà. ẹni ẹgbẹ́ tí wọ́n gọ́ọ̀mẹ̀ for 22 years. àwọn àjọ wà àti ìwọ́sẹ̀ mi ni Africa ni ṣé wọn bá Nàìjíríà pàlà sá. apàlà lọ́dọ̀ àwọn Àtíkù ibẹ̀ wọn ọ̀dọ̀ eré asápàlà iná ní lọ́dọ̀ àwọn Àtíkù of Nigeria ni. no àwọn ọmọ tí wọ́n fẹ́ kọ wáìkì ó lè mọ̀ pé ọ̀dọ̀ àwọn Àtíkù láti pàlà o Adamawa. pastor. ṣé àpèjẹ́ bá lẹ òkò láti ilé àwọn Àtíkù ó ń bọ́ sórí pàánù ní Cameroon. Mambila kò jìnnà sí gbogbo bẹ́ẹ̀ wọ́n fẹsẹ̀ rìn ni ìní máa yẹn bí sọ ń gbà yẹn pé ó yẹ ká trace origin kálukú ẹ̀yin mọ̀ bí tẹ́ ti wá èmi mọ̀ bí tí mo ti wá ṣe gẹ́tẹ̀ ń sìn. àwọn tó mọ wọn tí ò mọ bí wọ́n ti wá tàbí tó sọ bí wọ́n ti wá náà wọ́n ti rọ̀ wọ́n lóyè náà. wọ́n yọ kó nu táìtù wọn. wọ́n yọ kúrò wọn. àní wọ́n fi ẹnu sọ jáde ṣùgbọ́n ẹ lọ ka pépà yẹn torí tí wọ́n tó kọ sísàlẹ̀. wọ́n kọ́ pépà mọ́. à ń sọ̀rọ̀ Cameroon. ó ṣe Cameroon láti wá torí. wọ́n ti yọ kúrò. ó sì ló ń jẹta. wọ́n kọ́ wọ́n sì lónìí wọ́n sì lónìí. ṣé pépà ló wá sí kan. wọ́n ti yọ wọ́n kọ wá sí ibẹ̀ o. ok náà nǹkan tó ṣẹlẹ̀ ni pé arákùnrin yìí prefer láti jókòó síbẹ̀ bí wọ́n ṣe máa ń ṣe láfíríkà nìyẹn o permit me to say wọ́n sọ wípé bàbá Ọbásanjọ́ gan mú fún ẹ̀dí ẹ̀ pé àwọn kan fẹ́ bí tọ̀ ẹlẹ́ẹ̀kẹjọ ni ìwà mọ̀ bóyá aráàlú ló láìkí wọn dé level yẹn o tẹ́ bá dẹ̀ wo ẹ̀ ti arákùnrin tá a sọ yìí ó wà free gan àti rìn gan ni wọ́n lára of recent mo rí ẹnìkan sọ nígbà tí ó kọ orúkọ ẹni yẹn síbẹ̀ máa yẹn ó ní Parkinson disease ó sì tún campaign káàkiri pé kán dìbò fóun so problem tari nu àwọn youth yẹn ni ò gbà mọ́ ní Cameroon ṣe rí báyìí tí wọ́n bá dẹ̀ wà careful kó mọ̀ ṣe ṣe pé wọ́n ra aṣọ green láìpẹ́ yìí. wọ́n ra aṣọ green kó mọ̀ ṣe pé wọ́n rí aṣọ green. ẹni tó jẹ́ senate president gan tó declare Paul Biya bó ti win ni ó gan ò lè rìn dáadáa mọ́. alágbàlagbà ni. kí ló sọ àwọn youth ìlú yẹn
àwọn ni wọ́n jáde yìí àwọn youth lè wá rí tán bọ́ síta yìí. This man also ascended the throne as a youth. At that time. He was the youngest president and now the oldest president. He ascended the place as a youth. So what are we now saying? Now let me tell you this. Sherry tipile bá ti wọ́ kò sí tó lódodo fẹ́ ṣe o. Kò sí tí ó ṣe o lódodo di noise maker ni o. Just like Femi rightly said, let's look at the foundation of the policy of assimilation in the francophone countries. Yeah. There's always an intervention of the foreigners ní affairs àwọn francophone countries. Ṣé pé àwọn ọmọ ìlú máa ń wà handicapped? Go and look at it. Ẹ mú Ivory Coast mọ́. Gbogbo wọn ni. Tọ́lá Ivory Coast náà ṣẹ̀ṣẹ̀ dìbò ni. Gbogbo wọn ni. Ọkùnrin kí ló kọ ẹ̀ náà? Ọkùnrin náà ló wọlé padà. 82 years ni náà. 82 years ló náà. Wọ́n ti ẹ̀ bọ̀ wọ́n ẹ̀ ti ẹ̀ náà wọ́n like Katara. Wọ́n like Katara. Wọ́n like 82 years. So what we are saying ni pé there's still called brainwashing in the francophone countries and foreign interference in their affairs. Sharing the anglophone countries. If you look at the way we got our independence in anglophone countries, the British wọ́n fẹ́ sọ pé wọ́n regret some of their actions because the kind of education and the kind of leverage tán fún wa ṣẹ́ńgọ́ allows us to have freedom of expression in certain ways. Ó jẹ́ ká wá lè ronú. Ó jẹ́ ká lè ronú gan. Yàtọ̀ sáwọn yẹn. Bẹ́ẹ̀ni and they gave us even though they introduced indirect rule but even indirect rule still has an inclusiveness. But àwọn náà padà lọ sí policy of association. Association wọ́n kọ́ sí assimilation wọ́n sí association nípa àwọn òṣèré ní francophone. Ìkan wọn kọ́ bẹ̀rẹ̀ wọ́n lọ síbi kejì. So in these francophone countries ṣẹ́rí kò ẹ̀ lè máa expect nǹkan tá à ń rí níbẹ̀ because àwọn náà ṣẹ́rí gbogbo náà the French wọ́n gba language lọ́wọ́ wọn náà. Yeah, nti wọ́n ti kọ́ destroy wọn nìyẹn wọ́n kọ́ gba language. But you want to destroy people community rẹ gbà lọ́wọ́ wọn. Wọ́n gba language wọn. You take away their currency and their language ó parí. Ibi tó ti finish wọn nìyẹn. Kò sí tó kù mọ́ lẹ́yìn kẹ́ take currency wey take. Ti tomorrow tẹ bá dé Cameroon French náà fi Côte d'Ivoire the same thing náà àwa nìkan là ń lo indigenous language wa títí di sin inú òjẹ́ kan rí wa gbà lọ bọ́jú gbogbo ẹ̀ lọ pastor. The first point. Do you know why the British could not succeed in India? Because two things. No, you want to take away their religion and their language. But ẹ dúró ìtẹ́ ẹ̀sọ́ tí mo like. And they tell you pé what the same thing Malaysia na but ẹ̀sọ́ tí mo like ni pé international interference. Ó pọ̀. France ò fi wọ́n sílẹ̀. Àwọn náà dictate election yìí o. Àwọn náà dictate election yìí o. Ìtọ́dẹ̀ fẹ́ ni. That's all. They want stooges. Ìtọ́fẹ́ nìyẹn. You see let me define what stooges are. Stooges are appendages. Stooges are necomposers. Ṣé sàwọn tán kọ́ pọ̀ lọ́wọ́? Stooges are zombies. Ẹ sọ Yorùbá gbọ́n tẹ̀. Àbí o. Zombies are zombies. Àwọn ṣé sàwọn tí ẹ sá kọ́ pọ̀ lọ́wọ́ lọ? Zombies are. Ṣé sàwọn tí ẹ kọ́ pọ̀ lọ́wọ́ lọ? Wọ́n kó lọ́wọ́ àlónì. Stooges wọ́n rí lò. retardedness ni stooges. Kẹ́mi káwa retard. Brain thinking retardedness. Olóńgbò stooges. Gbẹ̀gùdání. Wọ́n ti wà complacent pẹ̀lú bí ó ti dá ẹ̀ṣẹ̀ àjàmọ́ bá lọ. Wọ́n ní choice mọ́. So French wọ́n like stooges gan tẹ́ pé it's a form of indirect rule but also direct because whatever tàn bá ti sọ náà ni wọ́n á ṣe. Wà á kàn wà ń bẹ̀ ni wọ́n kọ́ ló ń pàṣẹ. Ẹ bọ̀ bó ṣe wà náà wọ́n ní influence lórí Nàìjíríà. Bí kéèyàn máa rúlu local government kankan kákan fún àwọn èèyàn kan síbẹ̀ or chairman kankan so understand kọ́ ẹgbẹ́ mi ò dẹ̀ direct wọn it's something of assault stooges náà pé wọ́n. Ṣàlè sọ pé stooges nìyẹn náà. Stooges ni. No, a stooge is somebody that occupies a position without authority. That's it. I like that language. Without authority to do what is right. You have the authority without power. Because authority and power no. No authority wa. Ṣé pé wọ́n dìbò. Kò ní power. That authority is useless without power. Ẹ sá máa wọ̀rí wọ́n dìbò yẹn. Wọ́n sì wà bẹ́ẹ̀. Nǹkan tí mo rí ni pé bí French ṣe yẹn báwọn France ṣe ṣe yẹn wọ́n tọwọ́ bọ̀ Nàìjíríà náà lórí ọ̀rọ̀ Bakassi nígbà tá a lọ síbi ilẹ̀ ní 1983 tí wọ́n fẹ́ dájọ́ ní ICJ that was 1998-99 ṣe ìpá àwọn náà wọ́n padà sídi Bakassi fún nítorí pé. Nigerian fault ni ẹ o. no irọ́ nígbà tí wọ́n wọ àwọn tó jókòó gbogbo adájọ́ tó jókòó ọmọ Britain méjì péré ló wà bẹ́ẹ̀ the last six yẹn francophone country náà ti wá àwa àti France london ti ń jà ẹ ti máa rún kan bẹ́ẹ̀ èmi kàn wò ó pé níbẹ̀ yẹn o ìjà yẹn máa settle o as long as the France njọ tó bá fẹ́ kó settle ti tension yẹn máa down njọ yẹn náà ló máa ṣẹlẹ̀. no they can't only settle without France. They can't think beyond them.
they cannot think no wọ́n sì bẹ́ẹ̀ wọ́n lè think kọjá nǹkan tó think yẹn kò sí ìta tó lè ṣe ni pé ECOWAS bá dá sọ̀rọ̀ wọn báyìí mi wàá mọ how potent ECOWAS is. which ECOWAS are major of the countries and how. mẹ́ta ló kúrò ń bẹ̀ out of 23 àbí nǹkan kan ni wá ni mẹ́ta kúrò a sì léyàn. so ṣé tí àwọn ará Cameroon bá tẹ̀síwájú pẹ̀lú tán ṣe yìí ọkùnrin tó lókìkí láfíríkà pẹ̀lú aṣọ green yẹn kọ́ńtírì wo ni tọ̀dọ̀ rẹ̀. Burkina Faso ṣé ọ̀rọ̀ wọn náà ní dàbí Burkina Faso. iná mo sọ pé ó lè ṣe káwọn aláṣọ green wọlé kán lùlù wọlé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ because ìlú ti dàrú báyìí tábàdà lè ṣe kínní for some days. the man could have been a hero. kó lè kúrò ó dẹ̀ filẹ̀ wọ́n kàn máa pàtẹ́wọ́ fún títí. irọ́ ṣe ọ̀pẹ́ nìkan ti sọ pé káwọn kú sí position ó ló dájú pé káwọn pé wọ́n ní former president lọ ẹ kò lè fi sílẹ̀. èèyàn kan ní good morning sir former Arsenal manager Arsene Wenger spotted George Weah playing in second division football club in Cameroon then. Paul Biya was a young president of Cameroon. Now George Weah played football in Europe for many years. George Weah voted as president of his country, Liberia. Now he's an ex-president. Still yet, Paul Biya is still the president of Cameroon. That's why we say he was the youngest president ever and now the oldest president. Wow. He came in as a young president, the youngest ever, and now the oldest. ọdún méjì péré ni Shagari gbà lọ́wọ́ Paul Biya nípa ìjọba. Shagari wọlé 79-80 òun wọlé 82 Shagari gan ti kú ẹ wọdún tó ti rú kan Paul Biya sí wọn. Cameroon is not under ECOWAS. no wọ́n sí bẹ́ẹ̀ no wọ́n sí lọ́dọ̀ wa. mo ní pé ECOWAS lè dá sí SAPIC náà lè dá sí South African kínní àwọn náà ní kínní wọ́n bẹ̀ àwọn náà lè dá sí gbogbo àwọn yẹn lè come together African Union gan lè dá sọ̀rọ̀ yìí kí wàhálà yẹn mọ́ fi pọ̀ because ó ṣeé ṣe in the next few days kí wàhálà yẹn jù bẹ́ẹ̀ lọ. ṣé ẹ fi ipò kúkú pé Cameroon kí ológun gbàjọba wọn. pẹ̀lú lọ́wọ́lọ́wọ́ báyìí tó bá ṣe pé mẹ́mìí lọ báyìí tí wọ́n ń pààyàn lọ ó bẹ́tà kán tètè wọlé kí jà mọ́ fi kó mọ́ fi la ọ̀rọ̀ mi lọ bọ́tọ́ pé ní táyà sunsun bọ́tọ́ pé ní táyà sunsun wọ́n ń para wọn tí wọ́n bá para wọn nìkan tó wáyé pé lórí táyà sunsun no problem. Democracy will thrive as long as people are determined to make a change. Reformation can come in any way. It can come in subtle revolution or in a very serious manner. Hello violent. Hello violent. Serious manner ni mo sọ. Hello. Serious manner. Bàbá wa lo semantics bàbá wa lo studio. English yẹ wa bàbá hello violent. Serious ẹ bá. In a very serious manner. Ìbàdàn serious manner. Hello another language. Ẹ gbọ́dọ̀ wọn láti Ìbàdàn. Ẹ sọ bẹ́ẹ̀ o. Serious manner. So it's not always good pé kí military wa dé kan láwọn fẹ́ gba ìjọba ń bẹ it will take them backward even though wọ́n ti wà backward tẹ́lẹ̀ so understand tí mo sọ a reformist ni ó lè gbàjọba kí wọ́n tètè fúnra wọn. ṣe rí tí mo sọ sí ṣe rí pé tó ti lo mọ́nà tán bẹ a reformist ló lè gbàjọba. mi ò ní ká kí a reformist ṣùgbọ́n in tó dùn mí jù ni pé tó bá máa gbà náà àti France náà ni ó ti wà ní dictation yẹn àti. ní ìrọ̀pọ̀ ọ̀dọ̀ wà ní Cameroon. abẹ́rẹ́ ń bẹ̀ yẹn ọ́ ní iná. because ọ̀dọ́ tó wá ti kọ́ pọ̀lọ ẹ̀. no tí wọ́n bá kọ́ pọ̀lọ wọn ní bọ́ sójú títì kan máa sọ táyà ọ̀dọ́ wà bẹ̀. ẹ máa gbọ́ ẹ tó ń kábọ̀ náà. President 92 President of the Constitutional Council 91. Chief of Staff, Cameroon Army, 91. Senate President, 84. Minister of Justice, 83. Speaker of the National Assembly, 85. The old guard. Ancestors. No! Ó lórúkọ tó ń pè nínú gọ́ọ̀mẹ̀ntì náà that's gerontocracy government of the old people kò yẹn mi. Ó sì lọ. We still want it. Gerontocracy. That government of the whole people. It's still very good. Àwọn ọlọ́pọlọ ló wà bẹ́ẹ̀. Ọlọ́pọlọ ni o. Bàbá ìtí àgbàlagbà rí yìí torí o. Law of diminishing returns. Law of diminishing returns. Àwọn yẹn bọ́ọ̀lù sì fi yẹn bẹ́ẹ̀ ni. So understand president fẹ́ mú bá rò ó ń gbọ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ kó tó ronú kó tó ṣe. Kí láǹfààní PA tó ní PA lè bá kọ́. PA wo ló bá kọ́.
àwọn ní PA now PA lè bá kọ́ but that's no ìyẹn o that's a system of government so that is ó lè jẹ́ nǹkan tó fẹ́ rán nìyẹn system of government kan ni. I doubt it èmi ò rò pé youth wà mẹ́. youth àwọn ní ọ̀pọ̀ sójú títí ẹ̀tọ́ tí ń gbá bọ́ọ̀lù ṣe kí sàgbàlagbà. bóyá youth bẹ̀rẹ̀ kí n kàwé. kí lorúkọ ọkùnrin kan báyìí tó ń jó bí flag yẹn. báwo náà ṣe plan. roja mila. báwo náà ṣe plan pọ̀lù àwọn youth yẹn. No. They have been programmed. No. If you are giving me if you are giving me what I want, do I need to question you? Wallahi, I will question you. Like how? Ẹ fẹ́ lọ school ọ̀fẹ́ lẹ lọ. No, ẹ fẹ́ lọ mbẹ. Fẹ́ lọ mbẹ. Èmi fi ń ṣàlàyé ni. The only place tí ẹ ti. Leader tí ọmọ bíi school wà mọ́. Báwo? Ọmọ Gaddafi when Gaddafi was in Libya ṣùgbọ́n he was giving them everything ó fẹ́ ṣe wedding gan ó máa take care but you don't speak against the government. Look at North Korea. Why is North Korea an axis of evil? You don't say anything against the government. So whatever comes your way is what you take. You don't question the authority. If you question the authority you are dead. Ọlọ́run bless wọn bẹ́ẹ̀ àwọn ètètè kú o. 1980. ṣé mo lọ yìnbọn pa wọ́n ni ṣé ẹ jẹ́ ká ṣe báyìí mo dìbò fún yín ẹ dẹ̀ wọlé mo láǹfẹ́ títì ẹ ṣe fún mi à ń fún mi ẹ ṣe fún mi ètò ọ̀fẹ́ ẹ̀kọ́ ẹ ṣe fún mi ìwò ìlera ọ̀fẹ́ ẹ ṣe fún mi ẹ dáàbò kí mo dún wá. Oh, need freedom like that. No, that's freedom already. You have given it to me. What else do I want? If our government could give. Wọ́n rí bẹ́ẹ̀ wọ́n kàn insunate ni. Ìtàn rí Cameroon kan yẹn. Okay, ìtàn àwọn fẹ́ ni pé government of the whole people làwọn fẹ́ wọ́n dẹ̀ ti wà ń bẹ̀. So kí wọ́n ẹlẹ́nu rúrùn ló lámòye náà. Ìtàn fẹ́ nìyẹn. Àwọn ọ̀dọ́ yẹn already sir. Wọ́n ti bọ́ ju títì báyìí. Strong opposition gan ó yẹ kó jẹ́ 75. 79. Oh yeah, 79 sẹ́ni tó. Because Kano ready. Eléyìí ó ti wáyé before. Ìsìn fi fíìlì fọ́ọ̀mù lójú yín. Tí o bá wá wáyé before ìbò gan ẹ ti gbé another person dìde tó younger. Ẹ dákun ẹjọ kíní kankan wà tá ẹ mọ̀jà nígbà tẹ́ni ẹ fẹ́ lọ gba fọ́ọ̀mù ní political party ọwọ́ èjì ta lẹni tó ta fọ́ọ̀mù fún. Ẹ understand it. Then olórí gbogbo ẹ ẹjọ kíni lọ́ọ̀ wọn sọ lórí ẹ tó bá fẹ́ díje ìbò. Èjì wo náà gbé sí tẹ́ bá pété 18 bí ẹ lè díje. Bóyá tí o bá ti pé 17 bẹ́ẹ̀ ò lè díje. Iye tún kọ́ that it could be part of it. That was not it. Life wọn kan rebellion. Their life just took that course. Life wọn kan rebellion. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Mugabe? Robert Mugabe. Òun náà dàgbàdàgbà náà ni. Bóyá bí 80 something mà ní Robert Mugabe náà ni. Láti ṣe ẹ máa tó ṣẹlẹ̀ pẹ̀lú tiẹ̀. Òun gangan younger generation ni. Nígbà tó àti Joshua Nkomo jọ ń fa. So at the end of the day àwọn èèyàn tẹ̀lé Joshua Nkomo Robert Mugabe wọ́n tẹ̀lé tó fi wọlé Mugabe náà dẹ̀ wọ́n abẹ títí di òun ló lé àwọn ward farmer lọ náà ṣe àwọn iṣẹ́ kan náà ó dà pé ó ti kú ọ̀bẹ gan ni I think it's still there. Ṣé ballot ló gbé Mugabe wọlé. bí àwọlé. Ó lo ìbọn ló kọ́kọ́ gbẹ later wọ́n dìbò ó dẹ̀ wọlé ìbò náà wọ́n tún dì báyìí náà. Okay. 2017 náà lé Mugabe kúrò through Èkó. Yes 2017. 2017. nígbà tó ná pẹ́pẹ́pẹ́pẹ́ gbà wọ́n dẹ̀ lè kúrò. He was sent back in 2017. Ìbọn kò lè ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn because àmọ́ èjì tọ̀dọ̀ wọn bẹ̀ yẹn ní Nàìjíríà ní 80 ọ̀dọ̀ wọn lè jẹ́ 40 it doesn't matter. Tọ́ Ọlọ́run bá yín yanjú ẹ o. To be a governor in Nigeria ẹ gbọ́dọ̀ attain 30 years now àbí ẹ gbọ́dọ̀ attain 30 years. So Ọlọ́run bá yín yanjú ẹ o. Ẹ wá jẹ́ ká lọ sí. ẹ má ṣe rí bẹ́ẹ̀ sọ pé Ọlọ́run bá wọn yanjú ẹ yẹn spill over rẹ̀ ń bọ̀ Nàìjíríà tí wàhálà bá pọ̀ jù wọ́n bọ̀ bí. Anyway mi ò tẹ́ fẹ́ ká lọ torí àwọn asọ̀bàṣẹ́ gbogbo ẹlẹ́rù ń bá wọn. wọ́n fẹ́ bọ́ǹbù àwọn o. Ọlọ́run bá yanjú ẹ ní ọ̀rọ̀ kí bọ́ǹbù ọmọ dọ̀dọ̀ tiwa ni ọkàn báyìí. wọ́n sọ bẹ́ẹ̀ ìlú ti ń bá wọn wọ́n sọ bẹ́ẹ̀ àwọn sínéètì gbogbo wọn ti ní kò sí security wọ́n jí mọ́tò àwọn gbé náà. wọ́n ní National Assembly. Wọ́n jí mọ́tò wọn gbé wọ́n lẹ́rù bọ́ǹbù dẹ́n bá wọn gan. àwọn oníyìn bọ́ǹbù táwọn agbésùnmọ̀ wà lẹ́yìn. àwọn terrorists wọ́n wò pé wọ́n lè yìn. ṣé báwọn sẹ́nẹ́tọ̀ kan ti sọ ń gbà pípa àwọn olóyìn lákàn máa hype ẹ̀ kò lè tó bá ṣe. ó ti change ọ̀rọ̀ wọn báyìí because wọ́n ti ń dúnkokò pé wọ́n fẹ́ ẹ̀dẹ̀ mọ̀ pé ilé agbára níbẹ̀ ṣe rí ilé mẹ́ta èmi mo ẹnìkan ló máa ń pè ní ilé èṣù wọ́n sún mọ́ra wọn ilé mẹ́ta l'Abuja àwọn ilé yẹn wọ́n sún mọ́ra wọn púpọ̀ lára rẹ̀ ní National Assembly pẹ̀lú ohun tó fi léde yìí wọ́n sọ fún ìjọba executive. wọ́n sọ fún executive arm of government. wọ́n ti padà kó jẹ́. wọ́n náà ni wọ́n sọ fún adáṣẹ́ dídá padà. wọ́n sọ fún executive wọ́n rán wọn létí ipe lórí ọ̀rọ̀ bọ́ọ̀mù a lè sọ pé irọ́ náà ń pa kó lọ jó tọ́ wọ́n fẹ́ yin bọ́ọ̀mù mọ́ wọn wọ́n fẹ́ ká tètè take
a very good action so that bọ́ǹbù ò ní lè dún nínú ṣe pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ public kíní níbẹ̀ yẹn gbogbo nàìjíríà ló ní kó mọ̀ ṣe pé gbogbo effort wa wà wasted náà fi tètè sọ̀rọ̀ jáde which I believe that wọ́n á tètè gbé jáde bó tiẹ̀ ṣe pé wọ́n ro tàwọn ọmọ ọlọ́mọ tó ti yin bọ́ǹbù fún láti ẹjọ́ yìí wọ́n ro tara wọn nígbà tó fẹ́ kàn wọ́n but by and large mo lérò pé yẹn ó jẹ́ kó tètè múra sọ̀rọ̀ terrorism ní nàìjíríà. Sherry, I don't know the word disgusting wípé the National Assembly pariwo síta wípé terrorists wọ́n dẹ́rù bá wọn wọ́n threaten life wọn wọ́n fẹ́ bọ́ǹbù wọn then wípé ọ̀dọ̀ wọn fake people ń wọlé wá then number 2 on 3 ni wípé wọ́n jí mọ́tò kankan bẹ́ẹ̀ ó wà disgusting and this is just a replica of what ordinary citizens are passing through on ló stay out so mi ìmọ̀pá lè bẹ̀rù pé wọ́n fẹ́ bọ́ǹbù àwọn tó pé Nigerian citizens ti ń face it for so long. kìnìún pọmọ tálíkà ayé bẹ̀rín rí wọ́n ní kìnìún máa ń fọ̀lú mọ́ ni ọ̀pọ̀ ọmọ olówó ìlú yàrí kanlẹ̀ ó sámọ́ tálákà kì í ṣèyàn ni. So now that they are now crying wolf the first thing tí wọ́n àkọ́sọ ni pé it's quite shameful láì ṣe Kuje prison ṣé kò sí CCTV ní park tá a fi ń jí mọ́tò lọ ṣé kò ń ṣe digital ID card ni wọ́n ń lò ní láti rí pé wọ́n profile anybody tó bá ń wọlé tó fi dípọ́n ní wọ́n ní fake ID card. Number 3 àwọn mọ́tò tó ń wọlé ṣé kò ń ṣe pé digitally censored and profile vehicles ló ń wọlé nítorí pé tó bá ti wọlé nǹkan tó máa censor tó máa scan ẹ̀ ti wà bẹ́ẹ̀ ti vehicle àwọlé in this digital age tá a wà yìí kí National Assembly mọ́ ní terror wọn fẹ́ bọ́ǹbù àwọn wọ́n jí car fake people ń wọlé how do you get to that level in this digital age tó jẹ́ pé anybody can just come in at that point in time wọ́n lè gbé káàkiri dẹ̀ jí jáde for goodness sake ó show the kind of situation the country wà náà wà because these are the people representing us these are the people that are sitting in the bastion of democracy these are the people tó yẹ pé àwọn là ń wò gẹ́gẹ́ bí Nàìjíríà gangan fúnra wọn pé they determine what happens to us and these are the people now tí terrorists tó ń dẹ́rùbà so terrorists ti ń pa àwọn ọmọ Nàìjíríà wọ́n ti ń pa àwọn bákan bóyá wọn ò mọ̀ tẹ́lẹ̀ now they are feeling the pain they are feeling that fear too wípé wọ́n fẹ́ pa àwọn náà but it's disgusting wípé so kò sí tẹ́ lè ṣe tẹ́ wọ́n á fa igbó jáde wọ́n jí mọ́tò wọ́n jí gbogbo ẹ̀ so ó mì pé gbogbo ọmọ Nàìjíríà bí life wọn ti ń ṣòfò yẹn ó ṣòro pé they are helpless just like they are helpless to look after themselves eléyìí kò lè nu kó ti ṣe wọ́n expose wọn ni ẹ mọ̀ mọ̀ bọ̀ there is nothing going on. ajẹ́ pé ayé táwọn gan save mọ́ báyìí ẹ mọ̀ pé pastor nígbà tó lu ọdẹ ló máa sọ pé ẹ máa sá lọ o lè ń bọ̀ ẹ máa sá lọ tó nǹkan sá lọ ṣe pé security yẹn ó ti lọ nù bọ̀ nípa mọ́tò jíjí mo fẹ́ gbàgbọ́ pé ó lè tinú ilé ìlú sílẹ̀kùn fún títà. even ó lè tinú ilé tí wọ́n fẹ́ sílẹ̀kùn sí títà how come nínú ibi tí wọ́n park is National Assembly anyway owners are parked at their own. wọ́n kọ́ síbẹ̀ wọ́n kọ́ síbi National Assembly ibi tán páàkì sí irú ọ̀gá mi ẹ̀yin ọ̀dọ́ wa ló mọ̀ ń páàkì sí tiwọn. ẹ wọ́n mọ̀ júwèé bí ọ̀gá yín páàkì sí kí wọ́n mọ̀ lọ bẹ̀. ní 2007 to 2011 ẹ̀yin ibẹ̀ làwọn mọ̀ ń páàkì sí but majority ọkọ̀ tán ń lò kì í ṣe ń tẹ́ lè déédéé jí gbé tí ìbá ṣe pé ṣé kò sí CCTV àwọn tí bẹ̀ yẹn ni wọ́n jẹ́ àwọn ọmọ tán bá wọn ṣiṣẹ́ nìkan wò because kò easy even when my boss ìgbà tó ga mi ní mọ́tò tí ìbá ṣe pé bá gbé àwọn gbèsè kan táwọn amọ̀ tí ì lè sọ wọ́n tiẹ̀ ti kú ni ngbà tó ga mi fi ní mọ́tò tí wọ́n bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀mí ìgbà kò ní mọ́tò. ó ní mẹ́tọ̀ tó yẹ pé mí kan ní sọ́ńbì màá júwe ìyàwó wọn fún. sáwọn ni wọ́n dìbò fún. wọ́n dìbò. tó fẹ́ sí primary tó fẹ́ wọlé padà tó tẹ̀ àwọn náà sọ̀rọ̀ ní assembly tá jẹun sọ̀rọ̀. náà jẹ́ ká sọ̀rọ̀ mọ́ tí wọ́n ní pé àwọn ò gbọ́dọ̀ lo generator mọ́ and that was the last time tí wọ́n jẹ́ kán dìde kan yìí tẹ́rí mọ́tò wọn ó ní àwọn ìgbésẹ̀ kan tẹ́ gbé kó tó di pé lẹ́kùn lè ṣí so bẹ́ẹ̀ lẹ́sẹ̀ wọ́n jí gbé tí kì í bá ń ṣe pé bóyá àwọn ọmọ yẹn ni wọ́n ń sọ ọmọ pé ọ̀gá wọ ìsanwó fún wa o níta lè ṣe lélẹ̀ o ẹ ti gẹ́tì. it's not a diversion. I don't see it as a diversion it's a reality check ikú nǹkan ọ̀dàndó. no kò dáa. it's just telling us things are not okay it's just telling us they are out of touch with the realities of life. It's just telling us where àwọn náà so they are exposed to such a danger tọmọ Nigerians táwọn náà fojú kó àwọn náà ti ń fojú kó sí ìkànnì wọn ló sọ̀rọ̀ jò ní pé àwọn ra mọ́tò ńlá nítorí ojú ọ̀nà Nàìjíríà so ó dà pé irú eléyìí náà ló ti wọn tí insecurity bá wọlé tọ̀ wọ́n bóyá wọ́n lè múra láti ṣe nǹkan tó yẹ kán ṣe but kò dáa but kò dáa because àwọn distinguished senators ni wọ́n. they are distinguished. Then
nothing must touch the distinguished senator. Nothing must. No. That's why we call them still distinguished. That's touch not my. And do my prophet. Kílẹ̀ yín náà. I want to distinguish ọmọlẹ́yìn wọn. Irọ́ distinguished kankan. Distinguished ọmọlẹ́yìn wọn náà ni. You are a flawed and battered citizen. English ìdá ló fẹ́ mi nìkan gbọ́. Flawed and battered citizen. Tí bàbá tí ó lọ represent mi bá lè jẹ́ distinguished senator. I think I have a senator in my area too. Láti làwọn ọ̀gbọ́n ẹni. You think you have. Bàbá rọwọ́ àríjàsá rí àrékún àrékún àríkankan àbí. Àríjàsá ọ̀sùn àbí kò sí nǹkankan English làákàn gbọ́ káàkiri ìgboro so tó wá ṣe pé irú ẹnìyẹn náà bá tó wà ń bẹ̀ ànífẹ́ kí nǹkankan kò ṣe toro náà múra àti lọ́sẹ̀ kọ́ńtà. ẹ pé ti gbé mọ́tò wọn báyìí kọ́ ọmọ Nàìjíríà máa wọ́wọ́ mọ́tò ní. òun ó sáré ra mi. anybody any senator bá gbọ́ mọ́tò rẹ̀ Nàìjíríà ló máa ra padà. Kò sẹ́ni tó tajà yèpẹ̀ tí ò ní gbowó òkúta o. Wọ́n tajà yèpẹ̀. Àwọn tó jí owó tán fi ra ká. Wọ́n jí owó. Àwọn kan mò ń sọ ni pé téèyàn bá jí owó ra ká. because inú sálárì wọn ni wọ́n ti ń yọ. Which salary so mo ye salary tán gbà ní. mi mọ àgbàtà mọ. bọ inú sálárì náà ti ń yọ. ó ní reason tó yẹ sọ ó wà lára nǹkan tí revenue mobilization and fiscal commission sọ fún wa náà. àníkà tẹ kókó mọ̀ náà sọ fún ẹ. bó o lẹ ṣe mọ iye tó kù. kò sí owó wọn. èmi ò mọ iye tí wọ́n ní official kí n máa tà ní. a sì mọ bí wọ́n ṣe ń yọ. wọ́n kàn sáà ní wọ́n lọ́dún mẹ́rin ni wọ́n fi yọ ọdún mẹ́rin torí tí ẹ bá sanwó yẹn tán kò tiẹ̀ síbẹ̀ sí ní san tán àwọn civilians tó yẹ kẹ́ gbà at the end of the day wọn ni. o de sọ bẹ́ẹ̀ pé wọ́n ló ń bá wọn kọ́. ẹ náà mo wà ń bẹ́ gbà kan iye ní mi gbà kan. o de sọ bẹ́ẹ̀ pé wọ́n ló ń bá wọn ṣe. apárò ìsílẹ̀ ń jẹ lọ́bẹ̀. ó ti change. ẹ gbórí arúgbó sọ̀rọ̀ ní báyìí bá ti yí ọ̀làkàwọ̀ àbáwọ̀ yí ọ̀rẹ́ mi sọ you don't believe what they say. ó ní owó méjì farabalẹ̀ you see their defence mechanisms. mo lè rẹ jáde pé wọ́n ti dé tàǹtí ẹ̀ mọ́ wí tí ẹ̀ mọ́ wí rẹ̀ o defence mechanism ni. so I don't believe what you say as a lawmaker Fẹ́mi I don't believe what you say. wọ́n pínlẹ̀ fún ọ lọ́fẹ̀ẹ́ náà wọ́n fún ọ nílé lọ́fẹ̀ẹ́ wọ́n dẹ̀ fún ọ mọ́tò lọ́fẹ̀ẹ́ náà. Who says. àwọn náà wọ́n sọ ṣá náà wọ́n sọ pé wọ́n fáwọn nílé lọ́fẹ̀ẹ́. Who says. ó dẹ̀ láwọn náà wọ́n sọ. náà wọ́n sọ náà wọ́n ní wọ́n fáwọn nílé lọ́fẹ̀ẹ́ wọ́n sì fáwọn ní mọ́tò lọ́fẹ̀ẹ́. kí ni wọ́n wá sọ fún nítorí Ọlọ́run. kí ló ti revenue mobilization náà sọ̀rọ̀ jáde títí dì sí ó yẹ ká mọ nǹkan tí bí ṣe ń ṣẹlẹ̀ náà amowó civil servant ní Nàìjíríà táwọn lọ́gàlọ́gà nìkan láàmú ó yẹ ká lè sọ. Publisher news bí editor news Punch newspaper. àwọn ní CPS amúpìtàn. Kí wọ́n congratulate. nfa inú mi dùn ṣe rí fẹ́ ta sí mi ṣùgbọ́n èmi gan rẹ́dí láàárọ̀ ẹ lè fa print journalist sẹ́yìn lẹ́niwẹ̀ẹ́ kì í ṣe pé ẹ̀yin tẹ́ ń kó kámẹ́rà kiri náà ò ṣiṣẹ́ o. ara kíbi kan wá ń dààmú ẹ̀yìn. ẹ̀yin náà ẹ ṣàjèjì ẹ̀ kọ̀ọ̀kan congratulations Punch editor àwọn ni wọ́n fi ṣe chief press secretary àmúpẹ̀tàn wọ́n ti pẹ́ lẹ́nu iṣẹ́ yẹn gan from the records tá a rí wọ́n bá dé editor kó tó di pọ́n ní oore ọ̀fẹ́ yẹn ṣe rí àwa tá a wá láti print àwọn wàhálà kan wà ìdojúkọ kan wà tá a mọ̀ ní àwọn ibi tọ́lọ́ ti mọ̀ ń bu omi tútù sí wa lẹ́sẹ̀ nù tí ẹ̀ bá ní opportunity lọ́dọ̀ àwọn ìjọba bẹ́ẹ̀ so congratulations ibà mo kíra mi because mo belong sí pen pusher congratulations ẹ̀yin náà bá wa kí wọn ni ẹ kà kí ẹ kí wọn ni. One is a media practitioner it's a very broad industry that has different specialists because we have specialists in a specialized industries. The personalize ara wọn. mo ní ẹ bá wa kí o. ara yín náà ni. So one of the specialists in this industry only one and so that's why we wish him well and we tend to tell him don't delve into unnecessary manipulations and propagandas. Task yẹn gan ni kẹ́ ẹ bá wa sọ fún wọn. Be truthful in whatever you are going to do. Punch is known to be a very reputable newspaper, national newspaper, and Badani. Bẹ́ẹ̀ni, so he should replicate that in his new appointment. Yes. So righteousness, exalt a nation. Don't come to tell us what did not happen
when it happened. ẹ ṣeun torí a máa ń lo àwọn rhetorics kan láti fi kọ́nà àwọn gangan so a fi Anambra election a fi test water wò pé bóyá tó bá ṣe lọ òótọ́ á jáde mẹ́ torí most of the time tá a bá ti fáwọn journalist opportunity press in general opportunity àwọn ìfàsẹ̀ mọ́ bó ti tọ́ ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ pastor ti sọ fún yín láàárọ̀. kí ló tí wọ́n bá àwọn olóṣèlú kan revoke what do I call it visa Wole Soyinka US visa. Now the point is this: the United States of America has the right to revoke anybody's visa wherever they wish. Wow. But sometimes Oman need the transparency. Till now, Wole Soyinka is still aghast. He has said it way more reason. But don't forget in 2017, Wole Soyinka tore his residential documents. In 2017, can fire residency documents are on fire. Maybe the US. Maybe that could have been the fallback of what happened there. Nobody knows until further information comes out. Unfortunately, Soyinka himself doesn't know what really happened. He was even trying to brood his brain. So he couldn't really point out exactly what could have necessitated that. But you see, the United States of America will not act without reason. They go say you should not investigate it. It could be possible. Chairman Kato ibi tẹ́mi ti fẹ́ wọlé ni honestly speaking Wole Soyinka wà lára non-state actor. A non-state actor as far as I know kò yẹ kán tiẹ̀ ó yẹ kán fún ọ ní that ambassadorial status. To say pé kò síbi tán lò wọ́n nídìí kan lo anything mọ́ bí a Nobel laureate ẹ wò pẹ̀lú title yẹn àti irú bọ́n ṣe jẹ́ personality wọn Nàìjíríà but n tó mú kí Amẹ́ríkà ṣe bẹ́ẹ̀ ó dùn mí ara pé wọ́n fojú rẹ̀ wò wá lọ́nà bí ni bàbá yẹn ti wà lára àwọn tó ṣe pé wọ́n bọ́dọ̀ kódà tán bá láwọn ń lọ láì lo nǹkan kan kankan ra máa mú wọn wọlé kọ́dẹ̀ jáde wọ́n ń ṣe terror it's not a terrorist wọ́n dẹ̀ wùwà kan tá a sọ pé bóyá ó jẹ́ nǹkan kan but bóyá that singular kìíní pé wọ́n fa nǹkan kan yà yẹn ó lè bí wọn nínú níbẹ̀ kan fi ṣiṣẹ́ nǹkan but ó yẹ kán mọ̀ pé the same respect tán bá lè fún ààrẹ àgbáyé náà ló yẹ kán fún wọn because of his status especially in the world. Status in the world as a Nobel laureate does not guarantee you to step on another country's sovereignty. So sovereignty ìlú kọ̀ọ̀kan only rules to guide one. Ó dẹ̀ ní nǹkan tán follow. So we don't know what the United States saw. Níta sọ yẹn náà ni. Níta fàyà yẹn ló bí wọn ní pé it's an insult to their nation. So we don't know what they did. Ọba kan máa ń wà tó máa ń jẹ́ o tí ò ní mọ Joseph mọ̀. So yẹn ogún ọdún ó dẹ̀ máa ń jó ìrànwọ́. But notwithstanding Wole Soyinka is symbolic of Nigeria. Ọlọ́run gbọ́ Ọlọ́run. Is a symbol of this country. You understand? So tọ́wọ́dẹ̀ ṣe kankan fún anyone an injury to one is an injury to all. So notwithstanding ṣẹ́rí kí nìkan àjọ ẹ̀ka àwọn òyìnbó yẹn realize ṣẹ́rí ọmọ táwa bá pọ̀n bí ẹ jẹ́ kí wọ́n bá wa pọ̀n lọ́hùn yẹn ṣe gẹ́tẹ̀ kò sọ ọmọ tí wọ́n tó ó yẹ ọ̀rọ̀ àbítá ti ní sí nìyẹn so ó yé mi ṣùgbọ́n anybody ó dà ọmọ tá a bá àgbẹ̀gbẹ̀ sínú pram so wọ́n yẹ pọnmọ bẹ́ẹ̀ tí ń pọnmọ tiwọn náà ti ń lò so wọ́n lè má pọnmọ bákan náà àwọn youngest wọn náà ti lò wọn náà ti gbé sáyà sí n tó sọ ni pé ọmọ tá a bá pọ̀n kíkan pọ̀ lọ́hùn. bọ́ pípọ̀n yẹn mo mọ̀ pé ó yé yín. ó yà sọ pé ọmọ tá a bá pọ̀n bí ọ̀yẹ́ kan gbé sáyà lọ́run. ọmọ tá a bá pọ̀n bí o ẹ̀bọ̀ ọmọ ń jábọ́ lọ́wọ́ àti ń gbé sáyà ń bì. mélòó ló ti jábọ́. ìkan jábọ́ lẹ́sìrẹ́sì. ẹ kò mọ gbé sáyà náà. àwùjá kí ni okùn yẹn tú ni. àlọ́mọ tá a bá pọ̀n bí káwọn gbé sáyà lọ́run. ẹ̀ka bá gbé àyà yẹn gan ni ká gbé síṣẹ́ pé ó tún náà yẹn ó ní túmọ̀ gan ẹ pé tí a bá fi sáyà ẹ̀ nígbà gbé. something na ọyọ tó gbé sáyà yẹn ẹ tí a gbé ó kà yà. ká gbé sí ọkà àyà abrahamu ká gbé síbẹ̀ ìyẹn ló mátà jù. so wọ́n ṣàtì ní ká máa wọlé mọ́ báyìí. bẹ́ẹ̀ni. wọ́n revoke visa wọn. but ìyẹn kọ́. you know sometimes the United States says ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àwọn tán ní issue táwọn ọ̀pọ̀ lẹ́tà sí pé kán máa mú passport wọn wá tán ní visa pé kán wá confirm whether they have visa problems or not. You understand? So America is still in the process of doing that. You know, we have a white supremacist as a president. He's a white. He hates foreigners. And America cannot survive on its own. And that's one thing he doesn't understand. They can't survive on their own. I think the mistake they are making. Nigeria ti lọ kọjá kéèyàn kan fọwọ́ rubbish. Kò síbi tá a data is a champion in the field of sports science, medical, ekesi, literature. Kò síbi tá a dé tí wọ́n recognize wata is a champion. But you are not champion at home.
leadership problem la ní a lè ní first class ṣe get it bó ṣe pé but we are getting there àti súnmọ́ bẹ̀ díẹ̀ ó kù díẹ̀ ni àti súnmọ́ bẹ̀. corruption náà ni bá a mú corruption kú ìṣòro wa yóò lọ. sọlọ ni òmùkú ni sọlọ ni òmùkú Ọlọ́run. ṣé efcc ní àmúkú. ẹsìnkú ẹtàrú ìkàmọ̀dún sọ fẹ́. 07041001887 ẹ dákun tọrọ alálejò ẹ ṣe observation ẹyọ kan ni Loyola college nígbà tá a gba benjo ni wọ́n ti wú kinní yẹn. mo ní mo fẹ́ sọ àwọn ọmọ students yẹn wọ́n ní problem báyìí láti fònà bóyá torí pé àwọn president ń bọ̀ ǹjọ́ yẹn náà fi wú gbogbo bombs àwọn speed breaker náà fi síbẹ̀ is causing a problem for our students ní Loyola. bẹ́ẹ̀ nítorí pé president bọ̀ náà fi wú. then number 2 ni pé àwọn títí tí mọ́tò ń pa lálákíá ó ti pọ̀ jù. again kíní yẹn wọ́n ti wú kó again. no kò tiẹ̀ sí nǹkan kan bẹ́ẹ̀ wọ́n ní ó yẹ kán fi breaker síbi òkè yẹn àwọn tó bọ̀ látàrí báyìí because even àwọn tó wà ní ara títí tàn fẹ́ fóònù ó yẹ kán mọ̀ pé àwọn èèyàn fẹ́ fóònù sí the other side ibẹ̀ yẹn dẹ̀ ni wọ́n ń gbà so táwọn bá lè ṣe pedestrian crossing they should put bombs to save people's lives. then àwọn ọlọ́kadà àtàn park síbẹ̀ wọn gbọ́ràn mọ́tò bá gbàyàn bẹ́ẹ̀ lónìí báyìí wọ́n tún ti débẹ̀ lọ́la the government should do something Ẹgbẹ́dà local government also should look into it. ojú títì ni wọ́n park sí ṣe understand so they should look for somewhere for them láti máa kó ọ̀kadà wọn sí then àwọn tó ń fóònù kan ṣe bomb síbẹ̀ yẹn it's the responsibility of government to protect lives and property I don't know why when lives have been lost they don't feel concerned. ọmọ kékèké ọmọ school. they don't feel concerned students are dying old men are dying women are dying people are being killed every day. kí ló dé. àwọn tá a ṣe islam people ẹjọ ṣé local government wà lẹ́gbẹ́dá. ó wà ń bẹ̀ kí ni síkúrú sàdá lajú ẹ̀ ó wà ń bẹ̀. hello. ẹ káàárọ̀ ẹ kúṣẹ́ o. ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ ẹ kúṣẹ́. yes sir. Ọlọ́run mọ̀ fún yín ṣe o. àmín sà. Ayọ̀ Fágbèmí ló kọ tèmi. láti. mo rántí ń gbà láti ọjọ́ Ìbàdàn bíbá yìí. yes sir. mo rántí ń gbà kan tí bàbá Ọbásanjọ́ fa káàdì PDP yá nínú ọjà. ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ń bẹnu ẹ̀tẹ́lu bàbá yẹn pé ìtàn ṣe burú jáì. pé ẹgbẹ́ tó sọ wọ́n dé èèyàn wọ́n bá yí ẹgbẹ́ yẹn jẹ́. ó lè jẹ́ lójú ayé nínú ẹ̀mí ni. bàbá Wọlé Ṣóyínká is a respected person. wọ́n fa kínní green card or whatever àwọn yà ń gbà kan gbogbo aláàmọ̀ wọ́n ní tí Trump bá wọlé kò sí ìlú tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún tán bá ṣe bẹ́ẹ̀ náà bí èèyàn kan bá ṣe kínní ilẹ̀ Nàìjíríà lókèèrè bẹ́ẹ̀ àwọn ọmọ Nàìjíríà náà á lè fojú ro irú ẹni bẹ́ẹ̀ tó bá jẹ́ reason yẹn náà ṣe gbégbèsè èmi ò lè bú Amẹ́ríkà o dìgbà tán fi ẹrẹ̀ wọ́ kínní Amẹ́ríkà lára ni kò sẹ́ ká máa encourage irú nǹkan bẹ́ẹ̀ wọ́n ti làmìlàkájú gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ bí Fẹ́mi Ọbágún ṣe sọ bí wọn ò ní káàdì ẹ̀ kan lè máa wọlé jáde anywhere throughout the world wọn nílò àti ṣe irú tán ṣe yẹn ń gbà yẹn ó lè jẹ́ tó jẹ́ Amẹ́ríkà wò nìyẹn o. ẹ ṣe gan ni. ṣé Bọ̀dé George náà tó wá fa tọ́lọ́wọ́ àwọn òtí ẹ̀fà wọn làwọn ò fààyè àwọn ò sá lọ ni àwọn náà sá lọ wọ́n sì wà lọ sí Ghana wọn làwọn ò fà á. ó ní tí Tinubu olólò máa lọ Ghana ìbọn wọn máa gbé Ghana wọn ò nílé ń bẹ̀. àbò lẹ́sìn mọ̀ pé wọn ò nílé ń bẹ̀. Nàìjíríà ìsábà kọ́lé sí Ghana àwọn olóṣèlú ìlú èbó bíi London America Canada bíi Dunama Àtíkù nìkan ló tẹ́kínní sí Dubai. hello ẹ̀yin àti ẹlẹ́jọ́ sí àgbẹ̀. hello ẹ káàárọ̀ sir. yes sir. ẹ káàárọ̀ ẹ máa ṣe o. àmín sir. àwọn gbọ́dọ̀ dáadáa láti ìlú Àpòmù ni o. láti Àpòmù. orúkọ mi ni Buhari JP. Buhari JP. bẹ́ẹ̀ ni ìyàlẹ́nu tó wá ń jẹ́ fáńtì ni pé ẹni a ní àṣàtàn ní màtò ń sá lọ yìí o. bí nǹkan bá ń ṣẹlẹ̀ tó ń wáyé àpèrè ìgbìmọ̀ asòfin àpò wọn bá ní gbígbésẹ̀ lórí ẹ̀ nígbà tó ìjọ wa fọkàn balẹ̀ báyìí kò dá ń bá lọ báyìí o. ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ túbọ̀ là á lóye sí o kò ní bàjẹ́ o. àmì o. pàtó olúọdẹ ìlú gan kígbe ó lè ń bọ̀ olúọdẹ ìlú nù ẹ̀rí pé kí wọ́n ṣàṣọ pé yẹn nù. hello. hello ẹ kú ètò. yes ma. ìyá àbèjì lórílẹ̀ òwú ni o. ní orílẹ̀ òwú. Ọ̀ṣun state náà. bẹ́ẹ̀ ni ẹ máa ṣe o. àmín. Ọlọ́run ní pin ní nípa o. àmín o. ẹni ṣàìsàn lágbára Ọlọ́run. àmín. dé iṣẹ́ Àgídìgbò kò ní bàjẹ́. àmín. kò ní dàrú. àmín. ìlú Ìbàdàn kò ní dàrú. àmín. gbogbo ò ní wọ́bẹ̀. àmín. àìsàn ò ní wọ́bẹ̀. àmín.
ìbànújẹ́ ò ní wọbẹ̀. àmín ilé kọ̀ọ̀kan àìsàn ò ní wọbẹ̀ lórúkọ Jésù. àmín àmín bàbá Oríyọmí ẹ kú àjẹpẹ́. àmín ẹ pẹ́ láyé. àmín ẹ pẹ́ fọ́mọ yín. àmín ẹ pẹ́ fáya yín. àmín ẹ pẹ́ fún gbogbo àwọn òṣìṣẹ́ àgídìgbò pátá. àmín àmín àtàwọn tá a jọmọ lẹ́yìn yín. àmín màmí Jésù Olúwa wa. àmín. wọ́n mọ̀ ń gbọ́ rédíò lọ́sùn torí pé level of education and awareness ó pọ̀ lọ́sùn. ọ̀sẹ̀ yẹn kò dẹ̀ sí Ìbàdàn ó yà gbé náà ń bá ẹbí náà pé Hello? wọlé mi náà wọ́n pé wọlé tàrí. tí mo ti sọ ẹbí náà wọ́n pé wọlé tàrí. ọmọ kan ló láìkì Ìbàdàn rẹ. mo láìkì Ìbàdàn. hello hello ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sá. yes sir. ẹ jẹ́ ń parí ẹjọ́ yìí. yes ma. yes ma. látọ̀nà wọlé lé I'm a silent listener yes to ma. all your programs. thank you ma. inú mi dùn. ẹ̀rí Cameroon wọ́n ń ta ẹ̀sùn ẹ̀ lọ́wọ́ báyìí akásí pẹ̀lú sílàtọ̀ fi ti wà ẹ̀sùn ẹ̀ náà ń kà báyìí. wọ́n rò pé àwọn ṣe é gbé kò sẹ́ni tó máa fìyà jẹ Nàìjíríà tí ò ní bó ti yẹ bó ti ẹ̀jẹ̀ sáwà Nàìjíríà àmọ́ wọn ara wa díẹ̀ ló ń jẹ báyìí. so bàbá mi ẹ máa tẹ̀síwájú nínú òótọ́ sísọ lágbára Ọlọ́run àdúgbò ní bàjẹ́. àmín àmín kò ní bàjẹ́ lágbára Ọlọ́run Àmín. ẹ tó máa tún bẹ́ẹ̀ ní ká kò ní wọ bẹ́ẹ̀ ni. àmín àmín. ẹni ní máa ṣe ìdìbò ní bẹ́ẹ̀ ni ẹ máa tó kọ́ lọ. ẹ ṣé. àmọ́ ló èsì sí thank you ma Ẹ thank you ṣé. ma ẹ ṣé ma ẹ ṣé grandma. ejigbo ni wọ́n ní ìyà tí Cameroon jẹ lọ́wọ́ pé má ṣe yàn wá jẹ lórí ilẹ̀ Bakassi Peninsula. nígbà yẹn lé ẹ̀san rẹ̀ ló dé wọ́n lẹ́sẹ̀ ló dé o. ejigbo ni hello wọ́n ẹ ti- káàárọ̀ ẹ káàárọ̀ ọkùnrin. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ circular road. ọ̀rọ̀ Sakura road lẹ́yìn fẹ́ sọ ọ̀ya. nǹkan tó fi circular road the same pattern nẹ́tíwọ́ọ̀kì yín ò dá. the same pattern tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ni normally tí gọ́ọ̀mẹ̀ntì bá ti fẹ́ vehicular land lẹ́kọ̀ọ́ tó bá ṣé ẹ mi. Ìyá ti ń gbọ́ báyìí. gbọ́ wọn dáadáa. Circular road yẹn gan mo gbọ́ wọn ní wọ́n ti readjust. readjust báwo o gbọ́n tán sọ jẹrẹ. ẹ jẹ́ má fún àwọn èèyàn ní wrong information. readjust báwo tí o gbọ́n tán sọ ni. hello. pé circular road jọ tó ronú sókè. hello. hello à ń gbọ́ yín báyìí. ṣé ẹ ń gbọ́ mi báyìí. à ń gbọ́ yín báyìí. So mo fi pé nǹkan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú circular road is that like the pattern in Lagos when a particular government is in power somebody ti di that particular place wọn ní ṣe nǹkan kan síbẹ̀ wọ́n filẹ̀ for like 5-6 years government mi máa ti dé lẹ́yìn yẹn náà ṣe máa wá because most of the places tán yọ ní circular kò yẹ dédé omi tán náà ò dé yẹn wọ́n sì ń padà bọ̀ wá bá gbogbo bẹ̀ yẹn later because the current government is going to leave power. So what's going to happen to those places? The new government might now be like, okay, kò yẹ kán mú débi tán mú dé yìí. Okay, from here to here, ẹ ta fáwọn èèyàn. Which I think is what's going to happen with circular road. mo n tí SOJ sọ́nsìn àwọn wà optimistic wípé the land will still be given back to the people when other government comes in. Because àwọn òpin wọn lè mú débẹ̀ optimism ni in a very crude life and live so we I like irú àwọn optimism gbàgbọ́ bẹ́ẹ̀ Ọlọ́run mú ṣe. ṣùgbọ́n kò ní yà yín lẹ́nu tẹ́ra kọjá bẹ́ẹ̀ tẹ́ bá rí shopping complex land for sale billboard àti ìrìn yẹn lọ́nà bẹ́ẹ̀ Lake Estate ó ti wà ń bẹ́ lọ́nà Circular road ẹ dágbére ẹ lálejò ẹ já bá rí tó sọ̀rọ̀ ẹjọ́ lálejò rí ẹ káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ sorry ok Kọ́kọ́rọ́ ọ̀dàlẹ̀ ok ojú ìpọ́ fẹ́ gbẹnu sí mo fẹ́ gbẹnu sí máìkì káàbọ̀ sórí ètò Sókàn Wá. ẹ ṣeun gidi gan mo kí gbogbo etí tó ń gbọ́ mi ní àkókò yìí Yusuf Ọlá ni orúkọ mi mo wá láti iléèwé kan lọ́rin tí orúkọ rẹ̀ ń jẹ́ The Wise School of Basic and Remedial Studies ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wá sí The Wise IGMB School. ṣe rí nǹkan tó mú wa wá sí orí ètò léni ni pé a wá fún àwọn òbí àti alágbàtọ́ ní ìròyìn àríwọ̀ yunifásitì tẹ́ bá wá sí iléèwé wa tẹ́ ṣe A-level program wa fún 9 months tẹ́ bá ti parí ẹ̀
ó ti ṣe déédéé ẹni tó ṣe 100 level ní yunifásitì parí ẹ̀ ó ti ṣe déédéé ẹni tó ṣe 100 level ní yunifásitì nìyẹn.